mo máa fi tòǹdòtòǹdò tọ̀wọ̀tọ̀wọ̀ tàkúrẹ́tàkúrẹ́ tẹ́kìtìtẹ́kìtì tìjẹ̀bú tìbàdàn tọ̀yọ̀ tìwò. mo fi kí gbogbo yín káàbọ̀ sínú ìròyìn àti ìpàdé ọlọ́mọ orílẹ̀-èdè tàṣálẹ̀ ìbò ní ojú ọjọ́ lọ́dọ̀ yín. ṣé ọdún ń lọ sẹ́ẹ̀ tí gbọ́dún jáde ràǹkárá ò wọ́sẹ̀ mọ́. ó dà á dúpẹ́ lọ́wọ́ ọlọ́run o ẹ̀ ṣàṣe ń wọ̀nba àwọn ìròyìn tàṣálẹ̀ ìmí àtàyà àti pẹ̀lú ẹ̀ lẹ̀ kẹ́yìn tí wàá kẹ́ wá tẹ́tí lẹ́kọ̀ọ́ ẹjẹ́ àyọjú kájọ yọjú lójú fèrèsé ní tá a ti mọ́ yọjú tá a ti mọ́ wo ìròyìn lérèfé torí abala lérèfé náà láfi wọlé o ẹ lórí ọ̀rọ̀ ti mufti tó náà gbẹnu sí ọ̀rọ̀ ó gbẹnu sí máìkì lórí ọ̀rọ̀ ti ṣàríà àwọn àfa ẹgbẹ́ rẹ̀ àwọn àfa àti ìtìwọ̀n ìṣẹ́gbẹ́ kan náà àwọn eléyìí jùlọ wọ́n lóye jùlọ wọ́n sì ní ìmọ̀ jùlọ wọ́n tún ní sùúrù jùlọ wọ́n tún lálàáfíà jùlọ torí mùsùlùmí alálàáfíà làwọn eléyìí kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ rẹ̀ ẹ̀ bá ní digbí nínú àkójọpọ̀ ròyìn ṣùgbọ́n ẹjẹ́ àfẹlẹ́ ìpanu ẹjẹ́ àfi tọ́nu torí ìtọ́wò náà là ń mọ dídùn lọ́bẹ̀ ẹ bá ń ṣí òkè ká gbọ́ ìdáhùn tí àfáì tí wọ́n fi dá mufti lóhùn. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Mo rí fídíò wèrè kan tó pe rẹ̀ ní Mufti ilẹ̀ Yorùbá láwa èyí kì í ṣe ilẹ̀ Lárúbáwá tó bá fẹ́ ṣe sẹ̀ríà lọ sílẹ̀ Lárúbáwá èyí tó sọ yẹn jẹnu ẹ̀ lọ ìwọ náà ò ní lẹ́yìn lórí ilẹ̀ yìí pẹ̀lú àwọn èpè tó ń sẹ́yìn ò ní lẹ́yìn lórí atúbọ̀tán ò ní látúbọ̀tán tó dáa èpè lórí burúkú làwọn tó ní wọn ò ní òdẹni gbogbo tó bá jáde lára ẹ̀ ò ní sórí ilẹ̀ Yorùbá ṣé pè nìkan ni olórí burúkú ní yín ni nígbà tẹ gbó lọ́wọ́ àwọn ìran tán tẹ wá ń dalẹ̀ wa láàmú mi báyìí ó dẹ̀ dórí ọ̀rẹ́ lọ́lẹ̀ Fúlàní kò lọ́ mọ́ sí sẹ̀ríà ẹ̀ ń bẹ̀ àwọn olórí burúkú gbogbo yín o olórí burúkú ni gbogbo yín ìwọ́dọ́ lọ́mọ níbo ló ń gbé ń bolé ẹ̀ ta lọ́mọ ìyá ẹ̀ ta lọ́mọ àbá ẹ̀ ẹ jẹ́ sọ ara yín pé gbogbo ọlọ́tẹ pákéjì wá yẹn ẹ máa expose yín o gbogbo náà tẹ̀tẹ̀ gbé wá yẹn o olórí burúkú ni gbogbo yín ni ẹ sáfẹ́ balẹ̀ Yorùbá jẹ́ sá wàá bẹ̀rẹ̀ sí ní ṣépè fáwọn wo ẹ̀dìwé náà ò ní baba gidi tó wá ní baba gidi ò ní máa ṣépè fún àwọn kan nílẹ̀ Yorùbá ta ni wọ́ tó fẹ́ impose ẹ̀rí lọ lórí ilẹ̀ Yorùbá ta làwọn tó ní ọgàn níbo ló ti já wa gan sẹ̀ ó máa rí ní bọ̀bọ̀ yìí náà it's a bastard ó máa lé ní ara àwọn tágà tó báyà àwọn sùn jọ sí tó bí sílẹ̀ wá ń bí ara wọn lélẹ́yìí o tí o bá kí n ṣe ọmọ àlè èyí tí wọ́n dálẹ̀ ní ilẹ̀ Haúsá àwọn wo ní sàríà lọ ń gbé àwọn tálíkà abẹ ni àwọn ọmọ olówó wọn fẹ́ lá so kí ni so a gbọ́dọ̀ dá òfin mi ilẹ̀ ní lábẹ́ constitution Nàìjíríà ayé Nàìjíríà ní láti pín ká lè fèsì ara wa squarely o tó bá ti wà lábẹ́ canopy Nàìjíríà ní lè fèsì ara wa wọ́n tó wá pé Nàìjíríà pín tàbí lọ kára wa mọ́lé sọ pé at least àjọ gbèdé ara wa wá ti mọ́lé ẹ̀ àwádìí àmọ́lé àmọ̀nẹ́ àmọ̀ tó bá ti ń ṣe Yorùbá tẹ́pẹ́ wọn kó wá papọ̀ wọn kà gún ẹyẹ lẹ́kọ̀ọ́ má dìje nígbà náà lọ́hùn tó lọ́hùn sínú wọ́n mọ̀ jáde mọ́ sọ̀rọ̀ ta ló mọ bàbá ẹ̀ rí gan sẹ́rù ọmọ ọ̀ràn kíran mo wá sórí ilẹ̀ mo wá pariwo ilẹ̀ Yorùbá jẹ́ ilẹ̀ Haúsá ni àmọ̀ wá rógbó àmọ̀ wá ṣe nǹkan o àbí wàhálà ò lè wọ ẹwà làwà kóra wá sílẹ̀ Yorùbá yìí àwọn ìdẹ̀bà kó háyẹ̀ ní Nàìjíríà ká kúkú pin kí ẹ lò bá dá dúró ẹ ká mọ àwọn tó jọ mọ́kọ àtàwọn tó jọ máa lè kábà àwọn tó jọ mọ́kọ àtàwọn tó jọ máa lè ìwọ wọn ìpò sàríà lọ nílẹ̀ Yorùbá ẹ ní ṣe oríire Ọlọ́run sì ní fún yín sí gbogbo tó bá tún rorú ẹ lọ́kàn ilẹ̀ Yorùbá gbé wọn mi àgbáríkà gbogbo àwọn ẹni Ọlọ́run wàhálà ń bọ̀ díẹ̀díẹ̀ wàhálà ń rúgbó bọ̀ ó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì bẹ̀rẹ̀ sí ní ààrẹ gbogbo àwọn tí ń dalẹ̀ Yorùbá láàmú Ọlọ́run bá mọ̀ gbogbo ẹ̀pọ̀n ti ààrẹ gbogbo àwọn tí wọ́n ti ẹ̀gbèrò sàríà lọ yẹn ní abẹ́ lọ́ọ̀ tó gáìdì gbogbo àǹlẹ̀ Yorùbá tí wọ́n ti kó wọn tì mọ́lẹ̀ irú wo ní bọ́ọ̀tà mọ̀ sọ̀rọ̀. ó dá ajá kó ń bẹ́ ẹjẹ́ sáré dé Oǹdó ní Ọ̀wọ̀ Ìkàrẹ́ Àkókò ròdù ní wọ́n ní ìjàmbá ọkọ̀ mọ́ ti ṣẹlẹ̀ eléyìí ní agbára o ní ọdún ńlá kọ̀la odidi èèyàn 13 náà jóná gúrúgúrú wọn jọ àdó olóró sílẹ̀ yìí wọ́n ní mọ́tò bọ́ọ̀sì elérò méjì náà kọlura wọn ẹ̀ẹ́dọ̀n kolúsàn náà pé gbọ́ àbáyìí tá a máa gbọ́ wọn ló lànà ni
ó sì jóná ráúráú 13 people tí wọ́n ráyè tètè jáde wọ́n ní wọ́n báná lọ jàǹbá náà mo ní ó mọ̀ ga ọ àná láti rí kan náà wọn ò kan lè lò yẹn ní tẹ́ ẹ bá rí àwọn èèyàn bó ṣe kú sábẹ́ mọ́tò ìkan mi orí ẹ̀ lásán báyìí díẹ̀díẹ̀ ṣùgbọ́n abẹ́ táyà ló wà ìkejì wà níwájú mọ́tò ìkẹta wà níwájú mọ́tò ń gbìyànjú àti jáde ẹ̀yìn ẹ̀ ti rún ìkẹrin ẹsẹ̀ méjì ti gé mò ń wò lẹ́ẹ̀lẹ́ báyìí mo ní irọ́ wọn ò ní gbérò yẹn lè àti àìmọye ìròyìn là ń sá fún ká tó tiẹ̀ mọ́ gbé wọn bàtà ń gbé àìmọye ìjàmbá tó ń tinú nàìjíríà jáde ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ nàìjíríà gan tó ń gbénu nàìjíríà tó wọ́n pè mí pé sínú nàìjíríà náà lẹ́sìn ti gbé ilé bí ìbá ṣe àwòrán táwọn rí àwọn ò believe mo ní àwa tá a wà lódì lẹ́yìn òdì gan àtúnwà updated jù yín lọ ọ̀pọ̀lọpọ̀ mọ́ wò pé àwọn sọ irọ́ làwọn pa pé ìjàmbá wo ló ń ṣẹlẹ̀ nù nàìjíríà kìnnìkan mo ní ó ti ṣàwa náà rí nígbà tá a wà nù nàìjíríà bá a bá gbá àwọn òròyìn kan báyìí a mọ́ skip ẹ̀ ni pé wọ́n tún ti dé irọ́ náà ń pa wọ́n tún ti dé irọ́ náà ń pa ó dáa ẹjá kò mẹ́ẹ̀já sáré dé ọ̀dọ̀ bọ̀dà Wálé Ẹdùn àwọn náà ní ọ̀rọ̀ sọ lórí ọ̀rọ̀ ẹkọ́nọ́mì látìgbà tán ti dé orí ìjọba ẹjá gbọ́rọ̀ lẹ́nu wọn torí ó ń jọ bẹ́ẹ̀ ni pé wọ́n yin Tinubu ni wọ́n ní Tinubu wọ́n ní ààrẹ wọ́n náà ti change ẹkọ́nọ́mì Nàìjíríà gbọ́ ṣé dáadáa ni wọ́n á yin ìbò náà yin sí sàn yí sápá òsì ni àbọ̀n yí sápá ọ̀tún ẹjá gbọ́rọ̀ lẹ́nu wọn níwọ̀nba. Well, let me put it in context for you. As I was saying earlier, the first thing I will say is that things have changed. In 18 relatively short months, President Bola Ahmed Tinubu has changed the Nigerian economy, has changed the Nigerian society in such a way that is now faced in the right direction, and one can see a clear path, not to just so many other targets, important targets and indicators, but even to lower inflation through achieving market pricing of petroleum products and achieving market pricing of foreign exchange. The change in the economy represents 5% saving. From now, ad infinitum, a 5% of GDP saved from being wasted, being of no value to the economy, and benefiting just a few who had privileged access to foreign exchange and to subsidized foreign exchange and to petroleum products that were distributed in a very opaque manner, and of course benefiting neighboring countries that were getting smuggled petroleum products. So that saving is now going to be revenue to government that helps to not just build up the fiscal capacity of government, the government's ability to meet its spending requirements, both for social spending and infrastructure. Èèbò pọ̀járe plus and minus and plus àríláríjà nǹkankan kò farahàn lápò àwọn aráàlú àwọn mẹ̀kúnnù ń lálàsí wọ́n ń lálàsí oríṣiríṣi àwọn èèyàn ní ké nínú ìrora kò sóúnjẹ àwọn èèyàn ń kú níbi stampede palliative ń fò lọ́tún lọ́sì ẹ wá ní ẹ ṣèfù owó ẹ ń kó lé àwọn gómìnà lọ́wọ́ ẹ ń ṣe kinní kan kílẹ̀ yín increase owó àwọn gómìnà sí àníkẹ́ ẹ sì sí gbogbo allocation ọwọ́ wọn a mọ̀ pé kí ìṣẹ́yìn nìkan lè ru ẹrù gómìnà náà wọn ti ẹ̀fẹ́ tẹ́rí sí ẹrù ọmọ nàìjíríà rárá tí wọ́n ní gbogbo òpínlẹ̀ wọn láwọn gómìnà ẹ ṣe save owó subsidy tẹ́ẹ̀tù máa pín sórí allocation ní gbogbo security vote gbogbo nǹkan tẹ́ ń kó fáwọn gómìnà ìtẹ́lẹ̀ kí ni wọ́n ṣe ń ṣe ẹ kó pamọ́ sí apá kan kẹ́ ẹ fi ṣe nǹkan rere fún gbogbo ọmọ nàìjíríà ẹ má pinlé owó allocation ẹ má pinlé lórí mọ́ gbogbo ìbò tẹ́ ẹ̀ ń sọ calculation index economy àrílárí jẹ́ ẹ̀kọ́ farahàn lápọ̀ ọmọ nàìjíríà wọ́n ti da tọrọ jẹ tán wọ́n ti dó ń bá ara tán kí ló dé ẹ pé gbogbo àwọn ará diaspora wà ẹ jọ gbogbo ẹ̀yin diaspora tẹ́ wà ń bì ẹ wá ròyìn iye tẹ́ ń fi ránṣẹ́ sílé gbogbo àwọn tí ń pè yín tán send message sí yín láti lé ìjọba náà sì kún àwọn náà ní àwọn rọ́wọ́ àwọn diaspora wọ́n gbìyànjú nínú ẹkọ́nọ́mì nàìjíríà ṣùgbọ́n gbogbo eléyìí tẹ́yìn náà tó wá ní ẹ̀ ní àlékún yìí látara pé ẹ save owó láyé ìdí subsidy tẹ́ ẹ yọ lórí epo kí ló dé step kúkú subsidize oúnjẹ fún ọmọ nàìjíríà kí ló dé ẹ subsidize oúnjẹ
táìmù kínní wọn náà wọn ti sanwó sí bus stop káwọn èèyàn ti ń lọ tí ń bọ̀ kán rè mọ́ wọkọ̀ ọ̀fẹ́ àbọ̀ ti rọ́kọ̀ ọ̀fẹ́ wọ̀ ni. ẹ jẹ́ àkó òǹbí bọ̀dé ilé ìbò ìjàre. ó dá ní báyìí ẹ jẹ́ àgbà Kẹ́bí lọ ìpínlẹ̀ Kẹ́bí ká tó dé Sókótó níbi táwọn Lakurawa ti ń dáná sábẹ́ wọn níbi tá a ti gbọ́ wípé wọ́n mọ̀ ń ṣe launching ìwé kan tí odidi gómìnà kọmọ ní o ṣùgbọ́n láti ara ibẹ̀ náà láti gbọ́ tí ìkànnú àwọn lawmaker àwọn sẹ́nítọ̀ tẹ́lẹ̀ tí ó sì aṣojú constituency ibẹ̀ sílẹ̀gbìmọ̀ asòfin àpapọ̀ tó náà gbẹ́nu sí máìkì tó sọ̀rọ̀ ṣùgbọ́n lọ́tẹ̀ yìí ó tẹnu àbùkù lu ààrẹ Tinubu bẹ́ẹ̀ náà ló sì tún rọ àwọn akẹgbẹ́ rẹ̀ àti gbogbo àwọn gómìnà ní ilẹ̀ Haúsá wípé wọ́n gbọ́dọ̀ gbáwó lórí ọ̀rọ̀ tax reform tí ààrẹ Tinubu fẹ́ fi agbára àti tipátìkúùkù fi lé wọn lórí àti wípé ó tún kí ẹ̀yìn ó kín gómìnà Bauchi tó sọ̀rọ̀ lánàá páwọn ò ní gbà àwọn ò fi true colour àwọn hàn ààrẹ Tinubu ó tún kí lẹ́yìn ẹ bá ń sí máìkì òkè ká gbọ́rọ̀ lẹ́nu wọn. There is no justifiable reason for the haste being expressed, particularly by the Senate, in passing this bill. I want to remind us, if we've forgotten, I was a member of the 7th Senate. We inherited the PIB bill from the 6th Senate. We did not finish it. It was handed over to the 8th Senate. They did not finish it. It was handed over to the 9th Senate. It was not finished. It was handed over to the 10th Senate, which is the current Senate. Now, if the current Senate were the ones that finished up the PIB bill, why is the haste on VAT tax bill? There is no justification. ṣé ẹ ti gbọ́ ọ̀rọ̀ apọ̀dà lẹ́nu rẹ̀ ó ní lọ́ọ̀kan tó yẹ káwọn sáìn ó ní láti orí sẹ́nẹ̀tì ẹlẹ́ẹ̀kẹrin náà ti ń gbèrò lórí rẹ̀ ṣùgbọ́n táwọn ò sáìn ẹ wá látòrí sẹ́nẹ̀tì ẹlẹ́ẹ̀kẹrin dé sẹ́nẹ̀tì ẹlẹ́ẹ̀kẹwàá la wà báyìí 4 times 10 torí 4 years náà ń lò ó jẹ́ 40 years báwọn àbí kí ni ń sọ lẹ́nu gan ọ̀rọ̀ rẹ̀ ò yé mi o anyways ó ti sọ wípé látòrí sẹ́nẹ̀tì ẹlẹ́ẹ̀karùn-ún títí lórí ẹlẹ́ẹ̀kẹwàá àbí 4 times owó ti dàrú ọpẹ́ bolódà ẹ bá ń pè ọpẹ́ bolò wọlé kó wọlé pápápá. Not in secret. Local government councils were paying huge sums of money to the predecessor, and he has written to say, no, stop. You know why I'm here. We want the money to be used to develop the locality. So there are a lot of profound decisions he has taken. As I keep saying, minimum words, maximum wisdom. What people need after 80 years of rhetorics and MOUs, etc., they want action. Things that they can feel, things that they can see. That is why when I was in the door, I said, we will move away from ear mark to eye mark. He's already doing eye mark, what people can see. abẹ́rẹ́ nǹkan wọ́n ní dàda ò lè jà ó lẹ́gbọ̀n tó gbójú lélẹ̀ kì í ṣàbúrò bàbá àṣàlẹ̀ rẹ̀ ló wá ń ṣàgbẹnusọ fún un lórí n tó ṣẹlẹ̀ ní Ẹdó láìpẹ́ yìí tí wọ́n sọ wípé ó lé àwọn alága ilé ó sọ̀spẹ́ǹdì wọn òun náà wá ń ṣàgbẹnusọ fún ọ̀pẹ́ bọ́ọ̀lọ̀ ó dá ta lè sin ó gbèbí òṣèlú ẹja kó mẹ́ ẹja tún sáré dọ́dọ̀ gbòlògbòlò àbí kí lorúkọ ọmọ ọ̀nà ìjẹ́ ọmọ iye kan Lakurawa tí wọ́n fọ́nù dànù tí wọ́n sáà pariwo mọ́ tí bọ̀dà Sunday ìtàn ṣe fún bàbá wa Sunday ìlú ẹgbọ́ kí lẹ ṣe fún ọmọ Fúlàní iná ariwo yìí ni wọ́n pa kiri ẹ̀yìn rẹ̀ sáà mọ́ pa mí ni ẹjẹ́ àjẹjẹ́ àgbọ̀rọ̀ rẹ̀ aláwàdà ni. Sunday Agbo carry letter go submit in US and he was not arrested and they arrested Nnamdi Kanu. olódo àsìkò tí ẹ mọ bí ṣe ń lọ Sunday Igboho carry letter go submit in US and the arrested Kanu ṣé US ni Yorùbá nìsan ti rè submit letter ẹ rí i pé wọ́n mọ nǹkan kan wọ́n kàn ń fọ́ntọ́ dànù ní àwa ó mọ̀ mú àṣírí wọn wá kẹ́ lè mọ̀ pé wọ́n mọ nǹkan kan. Because there's a mission. People have to understand that, and we are still in one Nigeria. Unity of Nigeria is what we need. So you are not ready for unity of Nigeria. That is what I see and I understand you. And that thing cannot work. You can go ahead, do anything you want. 2027 will flush you out with your message to. ẹ jọ̀ọ́ mo fẹ́ sọ ìdí tí mo ṣe lo ìròyìn fún yín n ò fẹ́ kó tún jẹ́ àtúnwé asán lóòótọ́ àti lorú ẹ̀rí ṣùgbọ́n òun ló sọ ó tún sọ ni ẹ rí i pé background ẹ̀ yàtọ̀ títì ló ti ń sọ ilé yìí n ò fẹ́ kẹ́ ẹ tèké mánu serious mọ́ ó ti ní àrùn àgbàlagbà o kì í sọmọdé ọjọ́ ti lọ lórí rẹ̀ o ó ti ní àrùn àgbàlagbà ara àwọn fọ́tọ́fọ́tọ́ Fúlàní nù ó nǹkan ṣe bóun ló sì ń ṣe nǹkan ìkànnù méjèèjì ẹjọ́ ẹ mọ́ tèké serious mọ́ mo fẹ́ kẹ́ ẹ mo fẹ́ ẹjọ́ mo bẹ̀ yín ni ẹ já kó lórí ti ẹ já rìbò mi.
ó dá ibi tá ń lò jìnnà lọ́dọ̀ ìyá wa Dorcas Jallow ní Netherlands àti gbogbo àwọn olólùfẹ́ wa tó wà ní Netherlands. ẹjọ́ wọn ní prime minister yín rèé àbí ti tẹ́lẹ̀ ní oúnjẹ ọbẹ̀ ni pé fọ́nrán yìí ti pẹ́ ṣùgbọ́n mo kàn fẹ́ lò ó kí n fi pàkíyèsí gbogbo ọmọ Nàìjíríà sí ẹ wá wo prime minister odidi orílẹ̀-èdè kan rèé o wọn hàn kó bọn wọn hàn kó gbogbo ẹ̀ tí o lóòótọ́ àwọn tí ń sọ náà lè wà nípamọ́ o ṣùgbọ́n free wọ́n ṣe mọ́ free rèé bọ́n ṣe mọ́ fírìrì kò sí wàhálà kankan oníkálukú bó ṣe kẹ̀kẹ́ ni bó ṣẹ̀ṣẹ̀ ni bó oníkálukú ṣe jọ mọ́ lọ láìsí wàhálà rẹ̀ odidi prime minister ẹ bá ń confam ẹ̀wọ̀ ẹ̀yìn ti Netherlands ṣé prime minister yín ti tẹ́lẹ̀ rí àbí tí ì sìn. Tutsis. Ladies and gentlemen, I'm proud to be the Prime Minister of Netherlands today whilst I was going to work. I'm so happy. Good morning, everybody. I'm on my way to the shop to take care of my glasses. Yeah, she's on her way to her job, and then I'm to my job. Yeah. You can't believe this. It's hard to see. Walking to work in the morning with the Prime Minister. It's a small world. Yes. Oh my God, I'm so happy. I think I'm going to have a nice day today. Okay, bye. Bye. ó lọ yá fún ẹja àdọ́dọ̀ Tóyìn Abraham ó ní ìkìlọ̀ pàtàkì fún àwọn tó fẹ́ jí fíìmù ẹ̀ ó ní sinimá àwọn kan ń rìkọ́ọ̀dù ẹ̀ ni àwọn èèyàn ṣe wá rí báyìí bó o lè lè tẹ rìkọ́ọ̀dù sinimá bí o bó o ní ó ṣe ní quality tó lè yẹ wàá jù sórí YouTube ẹ mọ̀ parọ́ ẹ mọ̀ jí ẹ rè ṣe àyídáyídá rẹ̀ ó ní ẹ̀ ń tọwọ́ bá bà ẹ mọ̀ fi iṣẹ́ òògùn rẹ̀ ẹ wọ́n fi dùn ó ẹni tó bá ń jẹ nínú iṣẹ́ òògùn olóògùn tó náwó tó nára tó tún bá wọn wà ń bẹ̀ tó sì ń jẹ́ ń bẹ̀ tó wo ègún ni. They caught someone at the cinema yesterday to record Alakada 1 hour and like 16 minutes or thereabouts. Well, fine, they deleted it and I told them to let her go. Please stop recording. Toba mú ẹni kankan mi ní dasimo. Stop recording. Wọ́n máa mú ẹni yẹn kò possible. Please, ó dẹ̀ jọ̀ọ́ nítorí Ọlọ́run, please. Please guys, I'm too tired. Please, I'm working hard to make you people proud. Guys, please, and don't forget, Alakada is still showing in all cinemas. ó ti sú òun gan kọ́kọ́ lóhùn líle ń lò ya ló dẹ̀ẹ́lẹ̀ àwùgá ò Nàìjíríà for you ẹjọ́ ẹ ṣàánú ajé ẹ ṣàánú ajé ẹ mọ̀ bó yóò yówó ń báńkì ni àbí àwọn tó ní olóore produce fíìmù wa náà fún lówó pé èrè ìfisílẹ̀ ìwà náà kò tí ì rèrè ń bẹ́ẹ̀ jẹ́ ó jèrè sí ọwọ́ rẹ̀ ó dá ẹjẹ́ á kó ń bẹ̀ jàre ẹjẹ́ àfẹsẹ̀ kan dé ọ̀dọ̀ bàdà Délé Rótìmí wọ́n ní ìyànjú ńlá kan fún wa. bùlẹ̀ báyìí lọ nítorí ambition èèyàn kan nítorí ìjẹkújẹ àwọn èèyàn tí ò ju kéékèèké lọ ẹni tẹ́bi ń para wá gbé orò á lọ máa fi orò nítorí ìjẹkújẹ táwọn kan máa jẹ ẹ̀ẹ̀kan ní iye ọdẹ àfìfìlà pé rìn níjọ́ tó bá ti kọ́kọ́ ṣe náà ló níyì orò tẹ́ gbé láti fi gbé orò Jídé Sanwó-Olú wọlé ẹ̀ tó fẹ́ gbé pé káwọn èèyàn gbọ́dọ̀ fẹ́ wọnú wọn èmi ò ní káwọn èèyàn jáde kí wọ́n lọ máa jà àwọn Nigerians ò dẹ̀ fìgbà kan jáde kán lọ bá èèyàn kan jàrí èmi ò rí ibi tí wọ́n ti organize protest ní Nàìjíríà téèyàn kan mú weapon jáde lérí látàárọ̀ ọjọ́ ìjọba náà ló máa kó tọ́ọ̀gì wá ìjọba náà ló máa kó sójà wá ìjọba náà ló máa ń para àlù nítorí pé ẹ̀fẹ́ mọ pé pa wá lẹ́nu mọ́ àgbọ̀dọ̀ sọ̀rọ̀ bá ti ẹ̀jọ́ ló ń dùn bàbá níbi tẹ́ bá lé ayé dé tẹ́ bá mi dẹ́dẹ́ béèyàn ò tiẹ̀ fẹ́ jáde béèyàn ò fẹ́ sọ̀rọ̀ ṣé ẹ fún yàn lẹ́nu ọ̀rọ̀ ni ṣé lè tẹ̀ ń ṣe yìí ṣáyé lè tẹ̀ ń ṣe yìí náà. ìṣayé náà ń ṣe o ara àdìtàn ṣe fẹ́ pa Délé Fárótìmí lẹ́nu mọ́ rèé o àwọn ọ̀rọ̀ tí Délé Fárótìmí ti sọ sẹ́yìn rèé ara ìtàn sọ ní Yorùbá la ní ká mú wá fún yín pé ọ̀rọ̀ ọlọ́gbọ́n ni ó mọgbọ́n dání bẹ́ẹ̀ náà ni òótọ́ pọ̀ nú ẹ̀ gan ni akànnì ká fi ṣe tí olóyìnbó ń pè ní annex sí ìròyìn tòní ká tó wọnú abala ìròyìn gangan lọ láwọn àkójọpọ̀ ìròyìn tá a ní fún yín lónìí ẹ̀wòyà ní pápápá ànírí jù báyìí lọ lábala lérèfé àwọn mú ọ̀rọ̀ wọn wá fún yín lọ́kùn òjọ̀ kan ó dá ẹjẹ́ àníṣó lọ́dọ̀ ọ̀gá mi Ọ̀gbẹ́ni Bobby kan gbé adébẹ̀ nínú ìròyìn tòní ẹ ti mọ̀ wọ́n odúníyàn wọn ìsáìmọ̀ olóko ìròyìn tòní ó tún gbáskì ó yá ẹ̀sùn ńlẹ̀ sẹ́ẹ̀lì iwájú àbí kémi léwájú ẹjẹ́ àjọkọ̀ wọ̀rin lọ́dọ̀ ọ̀gá mi Ọ̀gbẹ́ni Bobby ní pápápá. Àwẹ̀ níbo ló lọ ká tá fi ń wá ọ̀ká ibi ó bá lọ jẹ́ àmọ́ àǹtí tó ń gbélé ìtòsí wọ́n á fún wọn lóyún yìí àti oyún 6 dáwọ̀
àti wípé ó lóyún fún ọ oyún oṣù 6 ó lóyún fún ọ ó tó bí ọlọ́mọ wàhídì ọmọ Ṣẹ̀kínà ayálẹ́wọ̀n ló ń jẹ́ wàhídì ni ọmọ Mùyínà ọmọ Muhammad àṣà ló kọ orin yẹn ṣùgbọ́n kí ló kọ ẹ̀ gangan àṣà ni gbogbo àmọ́ pé ọmọ Yorùbá ni òun ló kọ kí lorúkọ ẹ̀ gangan ọmọdé ni àbí kò tí ì jẹ́ kó jẹ́ legend orin tó kọ ojú bẹ́ẹ̀ lòun náà ló kọ. There is fire on the mountain and nobody seems to be on the run. ó láwọn èèyàn ọ̀sà iná ń jó ògiri ọ̀sà. There is fire on the mountain top no one is around. ní Nàìjíríà ló fi bá wí. kí ló kọ rẹ̀ gangan orúkọ rẹ̀ àṣà ní gbogbo ayé mọ̀ sí mo ti fún yín lórí ìjó ara àwọn legend wà ní àlegbàgbé ó kọ ẹ̀ láìláì ọmọ rẹ̀ ni ọmọ rẹ̀ bí yan wọ́n bí ó tún túnra rẹ̀ bí. mo kí yín káàbọ̀ sínú ìpàdé ọlọ́wọ̀n ìlú ìpàdé ọlọ́mọ orílẹ̀-èdè tí èní díẹ̀díẹ̀ ọdún ìmọ̀ tí ń kásẹ̀ ńlẹ̀ ó ń ká ẹni rẹ̀ ńlẹ̀ náà ní o ọlọ́jọ́ ń kájọ́ ẹ̀dá òfúra. èyí ni ọjọ́ 28 nínú oṣù kejìlá ọdún 2024 28/12/2024 àdúpẹ́ lọ́wọ́ ọlọ́run o tó tún mẹ́mí rẹ́mi gbogbo bí tiẹ̀ ṣe ń lọ káàkiri àgbáyé yìí tọ́lọ́run fún wa lórí ọ̀fẹ́ káwa náà mọ̀ àdúpẹ́ lọ́wọ́ ọlọ́run o ẹni tó wá kọrin àná assignment wa àná gbogbo ilẹ̀ gbà á Bọ̀nsúè Fújì àwọn náà ni wọ́n ti kó aláàjì tẹ́lẹ̀ aláàjì nìyàn tẹ́lẹ̀ ṣùgbọ́n wọn náà ti born again báyìí àwọn náà ni Dr. Adéwálé Àyùbá àwọn náà kọ orin ìtànà assignment wa àná ara àwọn legend wa ni is bubbling ẹ jẹ́ kó máa bọ́ ìyá wa kan ti sọ is bọ́ọ̀bì ẹ jẹ́ kó máa bọ́ọ̀bì o àti àyà máa bọ́ọ̀bì máa bọ́ ìyá wa Adésínà yóò dáa fún yín ó dáa o dáa ní pápápá láì fi àsìkò wa ṣòfò lónìí ọ̀la ni ọjọ́ ìsinmi ọ̀la ni Sunday ṣùgbọ́n ìsinmi náà ti bẹ̀rẹ̀ láti Saturday àwọn kan lọ bí iṣẹ́ o ṣùgbọ́n àwa ò lọ bí iṣẹ́ lónìí apá ilé ìjẹ́. ó dáa inú abala táwọn wọlé ìsìn abala àkórí ìròyìn náà ní o lérèfé lẹ ti gbọ́yìn ojú wíńdò láti wọlé ẹnu lẹ̀kùn lágbà wọlé lélẹ̀ ibi táti mọ̀ dami tútù wájú táti tẹ̀lẹ̀ tútù báyìí ẹ bá yọ ẹ mọ̀ bá pín kó kálé kó kákó ẹ mọ̀ bá kọ ìmọ̀ràn yín sábẹ́ comment section ní pápápá ìwò ìròyìn tòní ó ní agbára pàápàá jùlọ ẹ á tún dé ilé bàbá wa Bọ́lá Ìgè olóògbé Bọ́lá Ìgè ó wá ń jọ bí ẹni iṣẹ́ mọ̀ pé December náà ni wọ́n pa wọ́n ó wá ń jọ bí ẹni pé àwọn ọmọ wọn gan-an àsìkò yìí wọ́n fẹ́ sọ̀rọ̀ ẹ̀mí bàbá wọn ti gbé wọn wọ̀ kánú wọn tó jọkùnrin ó jọ bàbá wọn bí ìmúmú báyìí wọn náà ti jáde wọ́n ti gbóhùn sókè wọ́n gbóhùn sáfẹ́fẹ́ wọ́n wá mú lẹ́sẹẹsẹ wọ́n fi gbogbo ẹnu sọ̀rọ̀ náà ṣùgbọ́n eléyìí tán tún sọ̀rọ̀ ó tún kún sọ́sọ́ ju eléyìí tí arábìnrin tá a gbé wá bóyá ẹ̀gbọ́n làwọn yẹn bóyá àbúrò ni wọn ò mọ̀ ṣùgbọ́n dọ́tà àwọn tá a kọ́kọ́ gbé wá ó tún kún sọ́sọ́ ju eléyìí tí dọ́tà àwọn sọ lọ ẹ mọ̀ pé ọkùnrin làdá ọkùnrin yìí bẹ̀rù ń tiẹ̀ mo wá wò pé ó mọ̀ gá o ẹ̀wà dúró ẹ̀jẹ̀ aláìṣẹ̀ tán fi láti gbà yẹn wọ́n ti ẹ̀rẹ́ ní tó padé légé wá débi pé wọ́n mọ̀ ní tó pa justice minister of justice who did the minister of justice ẹ wá ní justice system Nàìjíríà rí bákan ẹ̀ mọ́bí tó ti ń wọ́ bọ̀ ni àkùkù mọ̀ bóyá ara tí kìíní fẹ́ sọnù bóyá ara tí Délé Fárótìmí rínu tó fi kọ̀wé tó kọ lòdì sí justice system Nàìjíríà tínú fi ń bí àwọn kan ṣùgbọ́n lónìí agbẹ́ndẹ́rẹ́ ń tààràtàrà wá jẹ́kẹ́ mọ́ bó ṣe ń lọ o àmú fọ́nrán ọmọ bàbá Bọ́lá Ìgè wá gbogbo bọ́n ṣe rìn àwa náà ó ṣe atótónu torí English pọ̀ jù ṣùgbọ́n gbogbo eléyìí tí mo ká sínú ọpọlọ ń bẹ̀ mo ti ka wọ́n wàá sọ ẹ̀dá rẹ̀ fún yín ní Yorùbá ṣùgbọ́n kó mọ̀ bá dọ́bù kó mọ̀ jẹ́ wípé àtúnwé asán sọ ó lẹ́tọ̀ọ́ ká gbọ́ dáadáa ògbọ́n tẹ́mi ti gbọ́ lẹ́nu wọn ní English wọ́n wàá sọ story yẹn Yorùbá ṣùgbọ́n wọ́n tẹ díẹ̀ sí láàárọ̀ ọ̀rọ̀ wọn kẹ́ lè mọ̀ wípé kò sí àmúlùmọ́lá ń bẹ́ẹ̀ ní tí mo gbọ́ ni mo sọ ní Yorùbá kọ́lọ̀ mọ́ sọ wa o èèyàn ìgbọ́n tó ẹni tí ń sọ̀yàn o kọ́lọ̀ ń ṣàánú wa o ayé ò ní mú wa o n tá a sọ táyé ò mọ̀ fi wá wa kiri àní sọ o á tẹ̀ fún ọ̀ràn wọn wọ́n fẹ̀nu ara wọn sọ ẹ kò ní àbí ká túmọ̀ sí Yorùbá ẹ jẹ́ n béèrè lọ́wọ́ Ọlọ́run náà ó dá o ẹlẹ́ẹ̀kejì ibẹ̀ táwọn wọnú rẹ̀ lọ ní pápápá
ó náà ní ti ọ̀rọ̀ 180 million tí very dark man ní wọ́n jí nínú àkáǹtì òun. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ o, àwọn ọmọ Nàìjíríà tí wọ́n fún gbàgbós àtẹni tó dáwọ́ àtẹni tí ò tiẹ̀ dá, wọ́n ní kórè ìwà 180 million naira tó ọmọ Nàìjíríà dá fún tó lóun ó fi ṣe NGO, wọ́n ní kórè ìwà. Wọ́n ní sí ọgbọ́n káfẹ́ránṣẹ́ káwàtì ló náà ń dá yìí àbí kí ni gbogbo eléyìí tó náà wá dé ní ọ̀sán kan òru kan tó ní wọ́n ti kó odidi 180 million. Wọ́n ní kó mọ̀ jẹ́ kí Don Jazzy gbọ́ o tó kó 100 million lẹ́ẹ̀bẹ́ẹ̀ pé kó sì mọ̀ jẹ́ kí àwọn ọmọ Nàìjíríà bínú sóhun. Ẹni tó dá 200 naira wà ń bẹ o, ẹni tó dá 1000 naira wà ń bẹ, nítorí pé wọ́n nígbàgbọ́ nínú very dark man. Ṣé lóòótọ́ náà kówó lọ nínú àpò very dark man? Àwọn èèyàn ti ń fún ní gbàgbós, àwọn èèyàn ti ń sọ̀rọ̀ lórí rẹ̀, ṣùgbọ́n àmú ọ̀rọ̀ rẹ̀ wá o. Iléeṣẹ́ ọlọ́pàá náà ti dá sí i, wọ́n ní kò dọ̀dọ̀ àwọn wá ṣèkìlọ̀, ṣùgbọ́n èmi mọ àṣírí kan tó wà ń bẹ. Agbẹ̀yìn débẹ̀ lónìí kò ní dọ́là mọ kókó ọ̀rọ̀ gangan very dark man mọ́ ni. Àwọn èèyàn ti ń bú sẹ́rí àwọn ọmọ Nàìjíríà, wọ́n bá ń fi ọ̀nà mọ́ o, wọ́n bá ń fi ọ ní ọba bá ta sí, wọ́n fi ọ débi kọ́ ta sí àgẹ̀rẹ̀, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ àwọn tèmi ń bì. Wọ́n tún mọ́ gbèjà irọ́ bọ́bìkọ́, ṣùgbọ́n yóò jẹ́ kí very dark man náà mọ àwọn èèyàn pàápàá jùlọ Nàìjíríà wọ́n ronú straight, ó kó bá wọn gan. Ṣe rí àwọn olórí tó fìyà jẹ wọ́n yìí, ó dà pé wọ́n lọ study ẹ̀ kán tó gbègbèsẹ̀ àti mọ̀ fìyà jẹ ọmọ Nàìjíríà ni, pé irú ìyàwó la lè fi jẹ wọ́n tí ó mú wọn débi wípé wọ́n ní gbogbo agbára wọn lágbà. Olórí Nàìjíríà kí ẹ̀bá ń gbọ́ àjẹkù ìyà ní ọjẹ́, wọ́n mọ̀ọ́mọ̀ jókòó, wọ́n pe àpéjọ pé irú ìyà tán ó fi jọ ọmọ Nàìjíríà rí, tó jẹ́ wípé wọ́n ní lẹ́nu ọ̀rọ̀ ń bí kankan mọ́, wọ́n ní ronú tààràtààrà straight forward. Àbọ̀ ń bẹ̀ kò ní dọ́là. Bẹ́ẹ̀ náà ni nínú ìròyìn míì náà lámọ̀ tún ti gbọ́ o, tí wọ́n sọ wípé USA ló fẹ́ gbé military wá sí Nàìjíríà kò ń ṣe France. Ta ló sọ bẹ́ẹ̀? Ìkànnú àwọn ọ̀gá ẹ̀ka ìjọba NSA, National Security Agency, National Security Adviser tó jẹ́ Nuhu Ribadu, òun ló kégbe síta wípé gbogbo ọ̀rọ̀ fògànà tẹ́ ń gbé káàkiri yìí pé Bobby so yẹ kí wọn náà máa bá wọn gbé òòdẹ̀ rán àyà lọ sí Maiduguri. Ẹgbọ́n sí àrán àyà lọ Maiduguri kó lọ síbẹ̀, ṣé bí Maiduguri náà ló wà? Ẹ mọ̀ wípé olórí ìjọba Niger, olórí ológun ni, ológun ti gbàjọba ń bẹ̀, òun ló fẹ̀sùn àmúrò ìwà fún yín lánàá àfẹ́mọ́ sí àtúnwé asánmọ́, òun ló fẹ̀sùn kan ìjọba Nàìjíríà pé wọ́n fẹ́ da omi inú àgbọn nù, pé wọ́n fẹ́ da ìjọba òun nù, pàápàá jùlọ wọ́n ní wọ́n fẹ́ mú ẹni tí òun gbàjọba lọ́wọ́ rẹ̀ padà, pé òun gbọ́ pé ààrẹ Tinubu ti lọ gbowó ní France, wọ́n sì ti gbé military base wá sí Maiduguri. Wọ́n ní ṣé ẹ̀wọ̀n lẹ́yìn ilẹ̀ yín wọnú Maiduguri ni? Ṣé rí téèyàn bá ti ń bá èèyàn ṣàwàdà jù, wọ́n fẹ́ mẹgbẹ́ wọn Niger ní gbogbo country. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ Nuhu Ribadu wa ń ná lóhùn pé kí ló dé tó ń ṣe yan bí ọkà báyìí tọ́wọ́ ti wà ń gbọ́rú ọ̀rọ̀ yìí, ṣé lẹ́nu rẹ̀ ló yẹ kán sí mọ́ gbọ́, pàápàá jùlọ láìpẹ́ yìí tí àwọn iléeṣẹ́ ológun tiwọn àti ti Nàìjíríà tó ń fọwọ́ wọwọ́ pọ̀ tí wọ́n fẹ́ bá enemy, pé enemy common enemy kan làwọn ní, pé àwọn terrorists, àwọn Boko Haram, àwọn lákúráwà nǹkan kan nìkan kojú, pé wọ́n á fẹ́ mọ́ kojú àwọn, pé kó lè béèrè history. À ń bọ̀ ń bẹ̀ ọ̀rọ̀ pọ̀ níbẹ̀, kí ló tún fa ti USA, kí ló dé ṣé US ọ̀rọ̀ kò yé yín? A wà á mú ìròyìn wá fún yín lẹ́kùnrẹ́rẹ́ lónìí náà ni kò ní dọ́là. Ó yá ẹjẹ́ sáré dé Ìyàgànkù Ìbàdàn níbi tí a gbọ́ wípé wọ́n rìmáǹdì Alhaji Oríyọmí àti Queen Naomi sí. Àwọn èèyàn ti wá ń bi mí pé kí ló dé tí ọba ò gbé gbèsè, sọ́ba gan ti lọ wo ìyá ọmọ wọn ń bẹ̀. Mo lé mi ò tí ì gbọ́ o, mi ò tí ì gbọ́ kọ́ba rẹ̀ èwo wọn bóyá ọba bíìsì, ọba Ooni of Ife bíìsì gan-an. Ṣùgbọ́n lọ́rọ̀ kan wọ́n ní olórí Naomi ń kọ oúnjẹ o, mo ní sọ ń gbà àwẹ̀ ni nínú ilé ìyàwó ti bá àwẹ̀ ńlẹ̀, pé kán farabalẹ̀, a mọ̀ pé prophetess ní án, ṣùgbọ́n kó lórí farabalẹ̀, ojú tó bá farabalẹ̀ yóò rí mú, a mọ̀ pé inú ìṣòro ní ọ̀tá fẹ́ rí bí Ọlọ́run ó bá dán yàn wò. Ẹ̀rẹ̀ ka story Queen Esther, ojú ẹ̀ rí jù bẹ́ẹ̀ lọ. Queen Esther bóyá gbèsè tí Queen Naomi fẹ́ gbèrè wípé Queen Esther náà gbàdúrà ó gbàwẹ̀ nínú ìṣòro fún ìran,
oore ló ń fẹ́ ṣe tó fẹ́ dìbì ṣùgbọ́n gbogbo bí àṣírí ṣe ń tú yìí àti dúpẹ́ lọ́wọ́ ọlọ́run wípé ọlọ́run ti gbèjà wọn jà ọ̀rẹ́dì gbogbo yín náà lẹ́tì mọ̀ ìyá wọn náà ṣe bẹ̀bẹ̀ wọ́n jáde wọ́n grant interview Iya Naomi òun náà jáde ó ṣe interview pé ń tẹ́ ń sọ yìí ń tẹ́ fẹ́ wé mọ́ ọmọ òun lẹ́sẹ̀ òun bẹ̀bẹ̀ lóòótọ́ ni o ṣùgbọ́n báyìí lọ̀rọ̀ ṣe rí kì í ṣe ọjọ́ yìí kì í táìmù gan tán dá sí kínní yìí ò tí wọ́n tí ì síde ètò tí gbogbo owó ẹ̀ fi lọ́jú pọ̀ lọ́rọ̀ kan wọ́n ní Queen Naomi wọ́n ní wọ́n kọ̀ wọ́n fi nǹkan sẹ́nu ní ẹ̀wọ̀n Agodi tí wọ́n rìmáàndì wọn sí àdó àlàyé pàápàá jùlọ lára ilé tí ìyá rẹ̀ sí. ó ní ẹja kò ń bẹ́ ọ̀nà àkórí ìròyìn míì náà ẹja sáré dé Sokoto láìpẹ́ ìlàmúròyìn kan wá fún yín pé àwọn aráàlú Sokoto pàápàá jùlọ ní Sílámẹ́ lágbègbè Sílámẹ́ níbi tẹ́mi ti sáàfù ni wọ́n fi ẹ̀sùn kan olórí Nàìjíríà àwọn ológun wípé kí ló dé tẹ́ǹsì operation torí pé ẹ fẹ́ pa Lákúráwá ẹ sì pa odidi àwọn èèyàn tó pọ̀ lọ́ba yìí ẹ sì ju àdó olóró sì ń ju àwọn èèyàn sì ń káàkó ńgbà kan jóná tán wọ́n fẹ̀sùn kan wọn ṣùgbọ́n ẹni tá a mú wá fún yín gbà náà ni pé wọ́n ní iléeṣẹ́ ológun ní kò jọ pé àwọn làwọn ṣe iṣẹ́ yẹn o pé kán mọ́ parọ́ mọ́ àwọn o pé kán gbà wọ́n láyè káwọn ṣe iṣẹ́ ìwádìí díẹ̀ lẹ́yìn ìgbà náà àwọn òjìyàn lábọ̀ wọ́n ti wá ṣiṣẹ́ ìwádìí wọn báyìí wọ́n ti wá mẹ́ni tó ju àdó olóró ṣùgbọ́n àwọn aráàlú ní rárá àwọn gbọ́ ni àwọn ò gbà pé àwọn ológun ló ju àdó olóró àwọn ológun ní rárá kì í ṣe àwọn tá a wá ní ẹni tí ológun náwó sí à ń gbé yín bọ̀ ń bẹ̀ nínú àkójọpọ̀ ìròyìn báyìí bẹ́ẹ̀ náà ni nínú ìròyìn míì náà àkórí ìròyìn míì ká tó káde tí àkórí ìròyìn ńlẹ̀ náà látún ti gbọ́ wọ́n ní ẹgbẹ́ máànù ìyẹn Manufacturing Association of Nigeria wọ́n ní àwọn náà ti tutọ́ sókè wọ́n fojú gbà á lórí ọ̀rọ̀ ti ẹ̀ka àjọba kan water resources àti environmental tí wọ́n rè gbé àgádágodo tó fi ń ti kádàrá wọ́n sì ti kádàrá iléeṣẹ́ tó ti ń ṣe mílíkì ọlọ́pẹ wọ́n rántí ń gbà náà mílíkì ọlọ́pẹ wá rè ra mílíkì ọlọ́pẹ wá kì í ṣe mílíkì aládé o 3 crown ní jẹ́ aládé hùn àwọn ìyá wa wọ́n ní kí ló dé ẹ ti iléeṣẹ́ kóòkì ẹ ti iléeṣẹ́ gínẹ́ẹ̀sì tọ́ntọ́ kan pọn ọtí ẹ tún ti mílíkì ní gbogbo rògbòdìyàn tó dé bá Nàìjíríà yìí pé gbogbo àwọn mẹ́mbà àwọn ni àwọn aráabí yìí àwọn ti wá rí àṣírí ibẹ̀ ẹ fẹ́ gba owó bọ̀gọ̀ lọ́wọ́ wọn nítorí omi tán ń pọn ẹ sì mọ̀ pé gbogbo wọn ló ní ìdí omi pé sẹ́yìn ti gbàgbé wípé bẹ́yìn bá di ẹrù ńlá lé wọn lórí àwọn náà sì yẹ̀ ń bẹ̀ léèjìká àwọn aráàlú pé aráàlú ní ó forí kò pé láyé ayé ìsìn gan míìkì gan òkun mọ́ tẹ́lẹ̀ bọ́ bá sí míìkì yóò rú jáde báyìí ni tó jẹ́ wípé yóò dàbí ẹni pé wọ́n pírẹ́sù ẹ̀ wọ́n dé mọ́nú agolo yẹn ni kì í ní gáàsì o ṣùgbọ́n yóò rú jáde ìtumọ̀ ẹ̀ ni pé ó kún dẹ́dẹ́ ní ìsìn wọ́n ní wọ́n bá sí míìkì Nàìjíríà ní ìsìn kì í tiẹ̀ kí ní tó fi ń sì kan kì í kàn kì í lu kì í smear jáde yóò ṣe smear nínú gbogbo eléyìí lọ́rọ̀ kan wọ́n ní gbogbo bí Guinness gan ṣe mọ́ bàbá dúdú bí ṣe mọ́ tíìkì tẹ́lẹ̀ wọ́n ní ò tíìkì mọ́ àwọn tí mọtí ní sọ bẹ́ẹ̀ fà yá o ẹni sẹ́mi mọtí ẹ̀rọ tí lẹ́nu mi rí lọ́rọ̀ kan wọ́n láwọn lórí ti kó wọ́n ní ẹ̀tì ẹ̀mọ́ rẹ̀ bíi ti kóòkì wọ́n ní bí ìgbà tán bá bu ṣúgà nù wọ́n ní gáàsì inú ẹ̀ nìkan lórí mi mo ní ó ga o Nàìjíríà ṣe ga jù ṣé Nàìjíríà gan dàbí ti tẹ́lẹ̀ mọ́ tẹ́ wá expect kàn kó náà bùkán kóòkì ayé ìgbà kan lọ́rọ̀ kan àmú kúlẹ̀kúlẹ̀ rẹ̀ bọ̀ wá báyìí ẹgbẹ́ mọ́ọ̀nù ti dá sí i wọ́n sì ti rábàbà níwájú ìjọba ìpínlẹ̀ Èkó pé ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀ ṣe tó o ẹ fi àwọn ará bí ilẹ̀ ẹ mọ̀ jẹ́ kí ọ̀rọ̀ omi kó dá wàhálà alẹ́ o pé omi táwọn ará bí ń lò gan sán ń lò tó iléeṣẹ́ tí ń pọn pure water mo ní wọn ó lò jù bẹ́ẹ̀ lọ o omi ẹ bá wo kọ́ńtẹ́ǹtì kóòkì omi gan yóò fẹ́ tó 75% ẹ̀ àbí kó jẹ́ 80-something% gan ìyókù ní èròjà à ń bọ̀ ń bẹ̀. bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn míì láti gbọ́ wọn ní lórí ọ̀rọ̀ sàríà àwọn olórí ẹ̀sìn wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbẹ̀gbẹ̀sẹ̀ o wọ́n ti ń ṣe ìpàdé o kìrìsìtẹ́nì wà nù wọn mùsùlùmí wà nù wọn ẹlẹ́sìn àbáláyé bàbá ẹlẹ́bùbọn náà wà ń bẹ̀ àti ṣe lórí live show lónìí akàntún ní láti tún tẹnu mọ́ ni torí ọ̀rọ̀ sàríà ìfẹ́ dá wà láàlẹ̀ bẹ́ẹ̀ náà ni àwọn àáfàá kan tó dojúgbóyà àáfàá mi kan wà ń bẹ̀ tí mo like àmọ́ra rí o ṣùgbọ́n mo ti fi wọ́n ṣe àáfàá mi ọ̀fíṣíálì àáfàá kíìmù wọ́n sọ̀rọ̀ wọ́n gbẹnu sí máìkì wọ́n sì tabá ọ̀gbẹ́ni mufti
tí ń sọ̀sọkúsọ lẹ́nu mu ni ó ti ẹ̀dá eléyìí ó mọ̀ sí àfihàn wípé gbogbo mùsùlùmí kọ́ ló fọwọ́ sí àti wípé gbogbo mùsùlùmí kọ́ ni alágídí àbí oníjàgídíjàgan o ẹ mọ̀ jẹ́ kí àwọn oníjàgídíjàgan kan tì wá lu àwọn àáfàá gidi o ẹ mọ̀ jẹ́ kán tì wá lu wọn káyé ẹ mọ̀ kó wọn pọ̀ èmi tí mo ń sọ pé ẹ mọ̀ kó wọn pọ̀ àwọn èèyàn kan wà tán gbà fún Yorùbá nation tán sì gbà fún ìran Yorùbá látara ẹ̀sìn wọn àmúbọ̀ nínú àkójọpọ̀ ròyìn. àníbi jù báyìí lọ́nà àwọn àkórí ìròyìn pápápá gẹ́gẹ́ bí òye tẹ́fí mi jẹ́ ibà sánáwọlé o àwọn ò mọ̀ kíra mi lónìí èmi náà ní ibà sánáwọlé ibà gbé wọn débẹ̀ ibà yànnànà ibà ọkọ̀ arúgbó ibà ọ̀páka tí ń ṣe ọkọ̀ òpèké àwọn òpèké wọ́n ń kọ lẹ́tà sí mi wọ́n ní ṣe mo single ṣùgbọ́n mo ti fẹ́ jọ wọn sọ àwọn ìyàwó mi àwọn arúgbó wọn ní kí n sọ fún wọn pé wọn ò single ẹgbẹ́ ṣe ń sọ bẹ́ẹ̀ agbára ọlọ́run èmi náà ní ibà rìn gẹ́nìgẹ́nì tí kúmíyàn ti kù rìn gẹ́nìgẹ́nì tí kúmíyàn ti kù rìn gẹ́nìgẹ́nì mo ti kó tẹ́ẹ̀mọ́ jẹ́dẹ̀ wọ́n mọ̀ rìn gẹ́nìgẹ́nì nǹkan èjèèjì ẹgbára dúró ẹ̀yin náà wà mọ́ fi kọ́mẹ́ǹtì yín ẹ mọ́ fi rìn mí gàní ọlọ́run ní bá wa ṣe kì í ṣe èèyàn adágbọ́ pẹ́ àtògọ́ àti yìn padà sọ́dọ̀ ọlọ́run láti bẹ̀rẹ̀ ọdún tí wákàtí yìí àti gbẹnulé ọdún 2025 yóò sì bá wa láyé yóò bá wa láyé tó dára ẹ má jẹ́ kéèyàn kankan báyìí nú jẹ́ o pàápàá jùlọ lórí ẹ̀rọ Yorùbá Nation ọlọ́run tó lọ o bẹ́ẹ̀ náà ni àwa náà ò ní sinmi àní gbẹnu wa falágbàfọ̀ torí wọ́n ní iṣu àtẹnumọ́ràn kì í jóná ṣùgbọ́n kí làwọn fi pọ́ọ̀tì ẹ̀ ayọ̀ ni torí ẹ̀ lẹ́sẹ̀ fi mí joyè ibà ayọ̀ mi dé ibà apanilẹ́rìn ayọ̀ láàmú fi pọ́ọ̀tì ẹ̀ láàfi béèrè láàfi sílẹ̀kùn òmìnira fún Yorùbá Nation ọlọ́run bá ṣe rẹ̀ lọ kó sùn kó. èmi náà ní ibà kéde káàbàtà fún Yorùbá Nation àwa àmọ́ nọ́mbẹ̀ àmọ́ ṣàlàyé gbogbo rẹ̀ jẹ́ ìyá mi ti rẹ́dì gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ mọ́ ṣe cheese ìyá mi hannah hansu ìyá mi sọlá òdùmọ̀sù ìyá mi riscotu àdìgún ìyá mi adéwọ̀ gbogbo yín pátápátá ìyá mi dọ́kàsì jẹ́ lóhùn ọ̀nà mọ́ líìdì wa attention àti bẹ́ẹ̀ ṣe musin ẹ ṣe cheese ẹ tún ṣe musin fọ́tò yín ò rẹ̀ di ẹ̀ mọ́ bínú ó dára ní pápápá gẹ́gẹ́ bí òye tẹ́fí mi jẹ abala sanáwọlé alákọ̀ọ́kọ́ ń bẹ̀ láti gbọ́ tán sọ wípé ìjọba nàìjíríà lábẹ́ ẹ̀ka ìjọba NCA wọ́n ní wọ́n ti báànù Ethiopia Airlines àtàwọn mẹ́rin míì mú ní kí ló dé tán báànù àwọn èèyàn nígbà tí nàìjíríà ò ní air carrier wọn ní flight tí wọn ẹ tún báànù Ethiopia Airlines Ethiopia sì rèé gan ló fẹ́ẹ̀ jẹ́ bíi national carrier èmi náà ti wọ Ethiopia rí àná fẹ́ẹ̀ jẹ́ national carrier fún nàìjíríà wọ́n ti wá bá nù báyìí kílẹ̀ wá fẹ́ẹ́ fi rọ́pò wọ́n ní àjọ NCA Nigeria Civil Aviation Authority wọ́n ní wọ́n ti ní kí Ethiopia Airlines kan lè jókòó lé o wọ́n ní wọ́n fẹ̀sùn kàn wọ́n ẹ̀sùn tó fi kàn wọ́n náà ni wípé wọ́n fẹ́ẹ̀lì láti dá owó padà fún àwọn tí ó yẹ kán dá owó wọn padà bóyá wọ́n change ọjọ́ flight wọ́n sì ti búùkù flight ẹni yẹn sì fẹ́ gbowó ẹ̀ padà pé irọ́ òun ó lọ wọ flight míì bó lẹ́kàn ṣe dédé sọ pé lọ́jọ́ báyìí tẹ́ ti gbowó ẹ̀ tẹ́ sì ti confam pé ti búùkù ẹ̀ fún tẹ́ wá fẹ́ change ẹ̀ sọjọ́ mi pé rárá àwọn ò ṣekú gbà irọ́ ẹ bá ń dá owó mi padà ṣùgbọ́n wọ́n ní táìmù tó fi ń dá owó padà wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn oníbàárà náà fẹjọ́ wọn sùn wípé wọ́n ì ṣe dáadáa rárá bẹ́ẹ̀ náà ni wọ́n ní tí ìgbà míì àwọn ti dé kẹ́rù tó dé ó lè jẹ́ ọ̀sẹ̀ kan náà ṣe mọ́ sá ẹrù àwọn tí plane ó ti gbé ẹrù yà sí kọ́ńtírì mi pé tó bá rè di nǹkan míì mọ ẹrù àwọn ń kọ́ táwọn ò mọ̀ ń pa ẹ̀ tán wá gbèdé tán wá sọ pé ìwọ ló lẹrù kán mọ̀ kó bá wọn ní gbogbo àwọn ẹjọ́ tí wọ́n fi sùn wọ́n rèé ẹ̀sùn tí wọ́n fi sùn NCA mo ló ti ẹ̀dá káwọn ọmọ Nàìjíríà rí pé NCA ti ń gbé ìgbésẹ̀ torí àwọn arábí náà mọ̀ ń gun àgàràgàrà wọ́n ti mọ̀ wípé Nàìjíríà ò ní flight kò ní airlift kankan Nàìjíríà ò ní ṣùgbọ́n wọ́n fi ìpè bóyá nígbà tán ti níyẹn wọ́n lè báànù àwọn Nàìjíríà wa ni ó da àjọ ń gbádùn ara wa ni bù fún mi kí n bù fún ọ lọ́pọlọ ń ké lóró bẹ́yìn bá wá kọ̀ tẹ́ ẹ̀ bù fún wa tẹ́ ẹ̀ ti ń gbowó ribiribi lọ́wọ́ àwọn ọmọ wa tán lọ tán ń bọ̀ bí ilẹ̀kẹ̀ ẹ̀dí àti iṣẹ́ ti ẹ̀rá wa àti ìtàló oúnjẹ bí ẹni pé flight ẹ̀yìn tẹ́ ẹ̀ bá tí ì mọ̀ Italy ti resume direct flight yo sí Èkó Ghana náà kọ́kọ́ ti bẹ̀rẹ̀ wọ́n ti resume ẹ̀ sẹ́kọ̀ọ́ ẹ mọ́ rèé mọ́ gbé Ethiopia tí ó kọ́kọ́ mọ́ gbé yíyà ní Addis Ababa mọ́ torí ẹ̀ náà ni tí Nàìjíríà rí tó fi ń sakọ ní ìsìn pé ó dáa wọ́n sì ní dátà gbogbo àwọn tí ń lọ Europe tí ń lọ káàkiri ìyẹn tí Ethiopia ń bá wọn gbé tẹ́lẹ̀ mú ní wọ́n bá ti respond promptly
ìtumọ̀ ẹ̀ ni pé wọ́n ń tètè dáhùn, wọ́n ń fi àwọn ọmọ Nàìjíríà gúngi. Ọmọ Nàìjíríà ló sì fẹjọ́ wọn sùn. Wọ́n gbé ìgbésẹ̀ kan bánu, àwọn nìkan kọ́ náà bánu, àwọn 5 ní gbogbo àwọn tí wọ́n bánu pọ̀. Ó dá àníri jù bá ń lọ ní abala ti bẹ̀yẹn ní pápápá ẹjẹ́ wá kọ̀dí àbí ká kọrí síbẹ̀ ní gbogbo ẹni tá a bá rí ká kọ́ bẹ̀ ẹjẹ́ wọnú abala sánáwọlé mi lọ. àwa dé Oǹdó, amúròyìn kan wá fún yín lánàá tí wọ́n ní ìjọba Oǹdó tí wọ́n fẹ́ ṣe ìrántí ètò ìrántí fún gómìnà àná tó kú sórí oyè, ìyẹn Àkẹ́tì gómìnà Akérédolú tíyàwó wọn yarí àǹtí Betty wípé ẹ ṣe ètò ìrántí fún ọkọ òun, ẹ̀jẹ̀ kọ́ mọ́mọ́ ẹ̀jẹ̀ kan mọ́ ẹ̀jẹ̀ kí fámìlì kankan mọ̀. Ibo náà ti ń ṣerú ẹ̀ tán tutọ́ sókè tán fojú gbà pé àwọn ò ní gbà o, ẹ mọ́ rin àwọn fín. Ṣùgbọ́n bẹ́ẹ̀ náà làwọn kan àwọn èèyàn wa níbí náà ti ń sọ fún wa wípé ẹ mọ́ òótọ́ ni àǹtí ẹ̀ ń sọ o wípé ọjọ́ tí Àkẹ́tì kú ní ayé dá ti wá yìí tó lòun fẹ́ mọ́ ṣètò ìrántí ló ti ń ba iṣẹ́ Àkẹ́tì jẹ́. mo ní wọ́n ní ládésídà, mo ní iṣẹ́ wo ni Àkẹ́tì ṣe ṣe adésídà tí ayédè ti wá ń bà jẹ́. Ṣùgbọ́n àfihàn lẹ̀ fún ẹ̀yin ọmọ Oǹdó, ẹ bá wa ṣiṣẹ́ lórí ẹ̀. Lọ́rọ̀ kan àfihàn àdédé la gbọ́ tán ní wọ́n sá ti ṣe ètò ìrántí. Nínú ètò ìrántí láti wá gbọ́ tí sáànù tó gbó lẹ́nu wá dárúkọ sáànù Nàìjíríà, àwọn gan náà fẹ́ fi ṣe number 1. Ta ni mò ń perí tẹ́ fi dọ̀la alẹ́ gàràgà. Bàbá wa Fẹ́mi Fálànà náà bá sọ̀rọ̀ sókè lórí ọ̀rọ̀ stampede tó ṣẹlẹ̀ ní Ìbàdàn, èyí tó ṣẹlẹ̀ ní Àbújá àti èyí tó ṣẹlẹ̀ ní Anambra. Wọ́n ní àwọn ọlọ́pàá ló ní fọ́ọ̀tì, wọ́n ní àwọn gangan ní òkú èèyàn wà lọ́rùn wọn. Mo ní bàbá yìí wọ́n ní ẹ wá ṣe kẹ wá gbẹnu sí máìkì níbi ètò ìrántí Àkẹ́tì, ṣé bí nǹkan tó bá jọmọ́ tètè lẹ́sọ bàbá bá fẹ́ lójú wípé irọ́ káwọn lo opportunity kan fi gbé làánà bàbá wọn gbé wípé ó dáa, kí ni bàbá tún sọ wájú. Wọ́n ní ẹ mú àwọn ọlọ́pàá lórí ikú àwọn ọmọ Nàìjíríà tó 115 nínú ìṣẹ̀lẹ̀ stampede tó ṣẹlẹ̀ ní àwọn ibi 3 káàkiri Nàìjíríà. Mo ní Wàsóbíà stampede lẹ́mọ̀ pé tòró ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá, nìbàdàn ó ṣẹlẹ̀ nílẹ̀ Ìgbò, ní Òkìjà l'Anambra, bẹ́ẹ̀ náà ló tún ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá, àbí ká mọ̀ pé Àbújá ká mọ̀ pàbíjá nílẹ̀ Haúsá central ló bọ́ sí àwọn Haúsá ló kángun sí. Ó ti di Wàsóbíà stampede. Wọ́n ní odidi 115 people ló bá ìṣẹ̀lẹ̀ ìlọ àtọmọdé àtàgbà àtọkùnrin àtobìnrin. Wọ́n ní àwọn ọlọ́pàá Nàìjíríà ló kùnà láti ṣe iṣẹ́ wọn. Mo ní ó dá lọ́ọ̀yà kan náà ti sọ. Fẹ́mi Fálànà ló sọ̀rọ̀ yìí níbi ètò ìrántí Akérédolú tí ìpínlẹ̀ Oǹdó gbé kalẹ̀ láti ṣèrántí olóògbé Àkẹ́tì tó jẹ́ gómìnà àná nípínlẹ̀ náà. Aya ní òun tiẹ̀ lérò wípé wọn ò ní ṣe mọ́ ní nígbà tíyàwó olóògbé ti yarí pé wọn fi tó àwọn létí, ṣùgbọ́n aṣáde bá ìròyìn láàárọ̀ yìí pé wọ́n ti ṣe fọ́nrán rẹ̀ náà, wàá tẹ fọ́nrán rẹ̀ sí báyìí bí ètò ìrántí Àkẹ́tì bó ṣe lọ ní Oǹdó. Ìyàwó wà ń bẹ, ọmọ wà ń bẹ, àwọn ẹbí wà ń bẹ. Ó ti jọ pé wọ́n ti jọ wá fi ẹnu kò báyìí, wọ́n ti bára wọn sọ̀rọ̀. ẹ bá ń tẹ́sí ilé agbára ẹjá òbó ṣe lọ wá bá padà dé á mẹ́nu lé ìròyìn sánáwọlé tí ọmọ tẹ̀lé pápápá àròjọ mùsùlùkùn. Ìgbà náà láwa yìí níbi tí wọ́n ti sí èrè rẹ̀ tí wọ́n fi ń ṣe ìrántí Àkẹ́tì yẹn gómìnà Akérédolú. Ìyàwó rẹ̀ wà ń bẹ̀, ọmọ náà lẹ̀ ń wò yìí, ìyàwó àtọmọ tí wọ́n ti kọ́kọ́ yarí. Bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn jàǹkàn bàbá Fẹ́mi Fálànà àti gómìnà Èkìtì tẹ́lẹ̀ Fáyẹmí wọn náà jókòó yẹn. Bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn ni wọ́n wá sojú sẹ́yìn ńbẹ̀. àgbọ̀rọ̀ lẹ́nu ọmọ wọn, àgbọ̀rọ̀ lẹ́nu bàbá bọ̀dá wa Fáyẹmí náà ká tó wá mọ́ padà sínú ìròyìn pápápá. Also a period of reflection, and we know that where Àkẹ́tì is now, in the right hand of our Lord, he must be smiling. And you know that unique Àkẹ́tì smile, it's uproarious smile, it's not just a mild smile. Go to the house of celebration. Today we are not mourning, we are celebrating. But it's time for us to also reflect that every one of us should prepare and make sure we do the right thing before God. I feel like there's such a big hole that there's just a lot of emptiness. Having, just missing the fact that he calls me every other day, every other week, just to check on me, check on his grandkids. So I'm definitely missing that a lot. So it's been very tough. Nínú ìròyìn sánáwọlé táwọn wọ̀ lọ́rí sí ibẹ̀ ni mo ti rí i pé Nàìjíríà náà ní refugee, wọ́n ní refugee camp. Àwọn náà máa ń gba asylum, wọ́n máa ń grant asylum ní
àwọn ọmọ nàìjíríà ti ń rè síkì asylum ló èbò àwọn kan tún ń wá nù àwọn kan fẹ́ sápò nù ná àwọn kan tún so àwọn kan náà ń wá a ní mo ti sọ fún yín pé nàìjíríà ló yẹ kó jẹ́ big brother of Africa àwọn ló yẹ kó jẹ́ bí USA fún gbogbo Africa àwọn aláwọ̀ dúdú ṣùgbọ́n wọ́n kùnà wọ́n fẹ́ẹ̀lì ṣùgbọ́n àwọn kan wọ́n gbà pé USA àwọn ni o wọ́n wá ń síkì asylum nínú nàìjíríà mo ní mi ò gbọ́ rí wọn ò wá fi tó ẹ̀yìn tèmi létí ẹ bá ń tẹ̀sí ilé agbára arábìnrin kan sọ̀rọ̀ wọ́n ti wá ń kó wọn kúrò ní Àbújá ní ìsìn torí wọ́n ní nǹkan wọn gógó àwọn ò ní owó náà ṣẹ́ẹ̀sì mọ̀ pé wọ́n máa ń sanwó fún àwọn alásàílọ́ọ̀mù ní ìlú òyìnbó àwọn ọmọ nàìjíríà tó lọ sí asylum bẹ́ẹ̀ wọ́n máa ń fún wọn lówó títí tán fi gba ìwé táwọn náà fi bẹ̀rẹ̀ iṣẹ́ ìpele sì níwé wọn ṣùgbọ́n ti nàìjíríà mi wọ̀n bóyá ìjọba nàìjíríà ń fún wọn lówó ní ìsìn tán ti wá sọ wípé nǹkan wọn gógó ẹ máa re ìlú kan ń bẹ ìpínlẹ̀ kan tó súnmọ́ àbújá náà ni wọ́n kó wọn lọ báyìí o ẹ gbọ́rọ̀ lẹ́nu ẹ bá ń tẹ́sí ilé abẹ́rẹ́ ẹ gbọ́rọ̀ lẹ́nu kan nu wọn ká lè rí kò sì rí ṣùgbọ́n kì í ṣe èbò ló wá sí asylum bí o èèyàn dúdú bíi ti náà ni o ẹ tẹ́sí ilé agbára jàre. We've just completed the renovation of that city. When they cry that they are making here to say they don't have where to live, or they are not able to couldn't pay their rent, it's better for them to come and stay where we have a free accommodation for them in Kefi, which is just about 60 kilometers away from Abuja. In the center there, and the city there, we have all the necessary infrastructure there. I've been in Nigeria for 4 years. I've almost felt like I'm home because there are some basic needs that I basically had it easy as a refugee. For example, having an accommodation, having education, because I'm a refugee here, but I came with my niece. She had a free primary school education, though as a refugee. ó náà lẹ ti rí yẹn òyìnbó wà síkì asylum ń bì bó ló ṣe jẹ́ fún kínni ọmọ dúdú tẹ́ rí náà ìtumọ̀ ẹ̀ ni pé òun náà fẹ́ dọmọ nàìjíríà bóyá wà grant kó sí ìlú tán tí síkì asylum wọn rò pé ọmọ nàìjíríà nìkan ní sákiri èèyàn náà ń sáwá nàìjíríà ẹ sẹ́rí pé ìlú yín wà important èèyàn wá síkì asylum níbi tí boko haram ti èèyàn tó wá jẹ́lé haúsá ó tún kángun sí boko haram àti lákúráwá ó dá ọlọ́run ó yọ yín bẹ́ẹ̀ o nínú ìròyìn sánáwọlé táwọn fi káde gbogbo ẹ̀ ńlẹ̀ lónìí ó náà láti gbọ́ o tí wọ́n sọ wípé gbàgbó sún ìmáàmù tó lẹ bánà jésù kìí ṣe ọlọ́run síta ní Lẹ́kí lẹ́yìn tó tún sọ̀rọ̀ míì ibo ló ti sọ o wọ́n ní ààrẹ tinubu wọ́n ní wọ́n lọ sí kí ló kọ ẹ̀ wọ́n lọ mosque tá a mú wá fún ìlànà tí àwọn sniper kan wà lókè táyà ní àá sí àwọn tí wọ́n sọ ààrẹ náà àsáhàn náà mọ́ àṣẹ kìí ṣe ààrẹ amẹ́ríkà nìkan ló ní security to tight àsáàrẹ nàìjíríà náà ní wọ́n ní Lẹ́kí mosque ni èmi náà ń wo mosque yẹn pé kì í ṣe balógun lélẹ̀ wọ́n ní mosque Lẹ́kí ni wọ́n níbẹ̀ làárẹ̀ ti rè kírun ìmáàmù tó lẹ jésù kì í ṣe ọlọ́run ló bá tún gbẹnu sí máìkì inú rẹ̀ sì ń dùn ó gbẹnu sí máìkì ó sọ̀rọ̀ ọ̀rọ̀ owó ló sọ àmú fọ́nrán rẹ̀ wá fún yín nìsín wọ́n ló sọ wípé inú àwọn ọmọ nàìjíríà pàápàá jùlọ ẹ̀yin mùsùlùmí torí èmi ò sí inú àwọn tí ń bá wí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì ti ní àwọn òsì ń bẹ̀ wọ́n ní ó represent yín dáadáa pé wọ́n ní inú yín dùn sí ààrẹ bí ààrẹ ṣe ń ṣe ètò òlù pé ẹ̀ ń yọ̀ ẹ̀ ń fẹlá ẹ̀ ń jẹ ẹ̀ ń mu ẹ̀ ń rí náà ẹ̀ ń rí lò ẹ̀ kúkú gbọ́ ibi tó ti sọ ẹ̀ bá ń tẹ̀sí ilé agbára jàre ó represent yín dáadáa lọ́dọ̀ ààrẹ ó yẹ àròjọ musolókun. There's nothing in this world that's worth losing out of hereafter. There's nothing in this world that's worth losing the hereafter for. And if you live long in this world, no matter how long your life is, how do you want to stay to remember you? How do you want to stay to remember you? We are all engaged in media. They are going to write some history of speaking about it. They are going to write some history of talking about it. What legacy are you leaving to mankind? You are living whether you like it or not. I don't know. ó náà lè ti rí ibi tó ti sọ̀rọ̀ yẹn o làwọn èèyàn bá kò tí àti mùsùlùmí àti kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe àti yíbò àti haúsá náà bá bẹ̀rẹ̀ sí fún ní gbàgbó pé kí ló jẹ tẹ́nu rẹ̀ ń yọ̀ ta ló ránṣẹ́ kó rè mọ́ rẹpísẹ́ǹtì bó bá sọ ó ní ìwọ àti fámìlì rẹ o pé ààrẹ tẹ́yìn lọ́rùn o níbi táwọn èèyàn ti ń ṣe wáàsí wípé èmi ló kàn ṣe ti ráyé yín lóde pé ṣé kò kan ìwọ ni ò tún wá gbẹnu sí máìkì òun rẹpísẹ́ǹtì àwọn ọmọ nàìjíríà ta ló ránṣẹ́ ta ló bá sọ̀rọ̀ pé kó on whose behalf ní tẹ́lẹ̀ ẹ̀ ní jẹ́ ó sọ̀rọ̀ tiẹ̀ kó lè rí nǹkan gbà orídìí ààrẹ wá sí mosque tó yẹ ló ti jẹ́ ìmáàmù ẹ wá ní kó gbẹ́nu dákẹ́ inú rẹ̀ ló dùn tọrọ
tọ́lọ́run fi ń jábọ́ lẹ́nu rẹ̀ ó dà ní ìrìjù báyìí lẹ́mọ̀jà pẹ́ ń bẹ̀ torí a ti ń mẹ́nu lé ọ̀rọ̀ tí mùsùlùmí ò ń ṣe mùsùlùmí a ti ń mẹ́nu lé jù tọ́mọ̀ sọ pé àrùn ojú mọ́ wọn àwọn tí oníjàgídíjàgan nú wọn láṣì ń pariwo lé lórí torí wọn lọ́rọ̀ bẹ̀rù àwọn mufti là ń bá gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ́ bá wà ń bì àgbà kìgbà kan kó gbogbo mùsùlùmí pọ̀ ànígbà kan tẹnu àbùkù bẹ́yìn gidi àwọn tí ò gidi tó fẹ́ fi àìgidi wọn bá gidi tí ń jẹ́ òun ni àwa ń pè ní sí gidi kódà ẹjẹ́ àwọn ọmọ náà abúlé tí òun ọkọ̀ abúlé yìí olólùfẹ́ wa ni kí n fọ̀rọ̀ ọlẹ̀ fún ọ̀rọ̀ kan yìí báyìí o kẹ́yìn náà wàá gbẹnu sí máìkì àyà ó ràn yín lọ́wọ́ láti máa ka àwọn kọ́mẹ́ǹtì yín ó dùn mọ̀ràn ìmọ̀ràn ní pápá àyà ìwọ náà mọ́ slow jù gbẹnu sí máìkì káwọn èèyàn wà ní kọ̀ọ̀kan ìjèjì mọ́ dákọ̀ wọn wọ́n bá ṣe ń tẹ àtẹ̀jíṣẹ́ ìyẹn kọ́mẹ́ǹtì ránṣẹ́ sí a. mo kí káàbọ̀ sínú ìpàdé ọlọ́wọ́n ìlú o ní abala ti comment section abala èèyàn olólùfẹ́ wa bàbá wa lákọ̀ọ́kọ́ mú kọ́mẹ́ǹtì wọn pọ́n o at Hakeem Apinola wọ́n ní ibà múlùdùn wọ́n ní kì í ṣe Bàtílé Àlàkẹ́ ló kọ orin yẹn o wọ́n ní nítorí wípé still Bàtílé Àlàkẹ́ kọ́ nìyẹn still ìyá kan ní ìlú Ìlọrin ni ó kọ ẹwọ wọn láàjọ sí ní gbogbo àwọn tá a pariwo Bàtílé Àlàkẹ́ wọn ní ìyá kan ńlọrin ló kọ ìyá alálàkẹ́ wọn náà yàtọ̀ sí Bàtílé Àlàkẹ́ ó dáa èmi náà ti ṣe mistake nu àwa ìbẹ̀rù mistake mi o kẹ́lẹ́ bá ti pa kéèsì wá sí a ṣe àtúnṣe ìyẹn lórí orin tá ló ń jẹ ta ó dá ẹja àwọn ọbẹ̀ tó bọ̀ bẹ́ẹ̀ náà ni àti bàbá wa Adébẹ̀rọ̀ Kẹ́hìndé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ọdún o ẹ̀mí wa ṣe púpọ̀ àmì o lórí ọ̀rọ̀ àwọn Fúlàní pẹ̀lú ranch àwọn pípù yìí ò dúró lójú kan nítorí wípé kò mọ́ wọn lára o they are nomadic in nature abẹ́ ni anáwọn nomads ń bí náà wọ́n máa ń rìn káàkiri kí wọ́n fi ranches gbogbo state yìí ká wọ́n sì máa jáde lọ sóko olóko àti wípé wọ́n ní èròǹgbà tí kò dára rárá sí gbogbo ẹ̀yà tó wà ní Nàìjíríà they have ulterior motives. Mo gbàdúrà kí Yorùbá nation ti dúró kí Tinubu tó parí ìjọba rẹ̀ bí bẹ́ẹ̀ kọ́ ojú Yorùbá máa fẹ́ bó lọ́wọ́ àwọn Fúlàní burúkú yìí may God save us kí tiẹ̀ ṣe táìmì yìí tán ti mọ̀ wípé everybody ti járó àwọn kọ́lọ́n ṣàánú wa kọ́lọ́n jẹ́ kó rí àwọn tá a fi ṣàgbààgbà kọ́lọ́ ń jẹ́ kán mọ́ fi orí tán fi ṣe olórí kán mọ́ fi tẹ̀lẹ̀ mo fẹ́ kọ́ fẹ́ sọ eléyìí tí mo fẹ́ sọ tẹ́lẹ̀ ni torí àìbágbà sọ̀rọ̀ báwọn. bẹ́ẹ̀ náà ni àtikẹ́yìndé wọ́n ní Bobby mi ẹni tí ó sọ̀rọ̀ yìí mi ò rò wípé ó gbọ́n kò ní ọgbọ́n lórí mo sọ́rí o kò yẹ kó máa sọ̀rọ̀ báyìí ní àwùjọ ó wá bójú ara rẹ̀ jẹ́ lórí ọ̀rọ̀ Yorùbá nation tí ó gbé ẹnu lù yìí o Dundee United ní mufti nọ́mbà wí mufti ìwò tán mùsùlùmí láwọn ò fi jẹ mufti bẹ́ẹ̀ náà ni àtìyàwó hannah ó ń sùn wọn ní Adéwálé Àyùbá Mr Johnson ló kọrin náà o Yorùbá nation náà wọ́n tẹ love sí gbogbo lé bẹ́ẹ̀ náà ni àtbọ́láńlé Sàlámì wọ́n ní ẹ kú ètò Ọ̀gbẹ́ni Bobby Adéwálé Àyùbá ló kọ orin yẹn o ẹgbàá o at Adesina Adéyẹmọ wọ́n ní Adéwálé Àyùbá Mr Johnson ní ó kọ orin yẹn o regard Bishop Adesina ní yọ̀ọ̀dà fún ẹgbàá aláìtí ẹ̀dìbò ẹ ti wọlé amáàkì yín ẹgbàá. At Sunday Oguntuase wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby you are 100% correct about France military base in Nigeria I'm in support. At Ọlápẹ́jọ́ Àṣàyè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tiwa mo nígbàgbọ́ wípé àwọn kan ti mufti wò lẹ́yìn tí ó fi jẹ́ wípé wọ́n ti gbé láti kìlọ̀ fún wọ́n gbàgbé láti kìlọ̀ fún ìpè ogun ni mufti ń pè yìí láì ní purọ́ tan ara wa jẹ ta ni gómìnà Ọ̀ṣun dúró dè kí wọ́n fún ní go ahead kí wọ́n tó ṣe normal ó dáa. ìyàwó Riscot Adigun wọ́n ní cheese wọ́n tẹ lọ́ọ̀fù sí wọ́n bú ẹ̀rín sí ọdún yìí á dùn fún gbogbo wa o gbogbo ilé ẹ bá ń sàmì ẹ̀ àmì kún fàákùn salam. At Yemi Ige wọ́n ní kí oníkálukú jókòó sí ibi tó bá wà if there is any important thing you're going for ọ̀rọ̀ ìlú yẹn ó sú ènìyàn o Nàìjíríà náà ń bá wí arábìnrin tó pe ìpè wípé káwọn èèyàn tètè padà sí Amẹ́ríkà o kí Trump tó gorí oyè láláì jẹ́ bẹ́ẹ̀ kán mọ́ bá kábàámọ̀ àní kábàámọ̀ o. ìyàwó Riscot Adigun wọ́n ní ẹnu àwọn Fúlàní ti fẹ̀ fún ìjẹkújẹ tí wọ́n ń jẹ ní Nàìjíríà òun ló fa ariwo tí wọ́n fi bọnu yìí Tinubu á bá wọn wí gan ni ẹ̀mọ̀ wòran wọn ò tí ì mọ
ẹni tí ń bá wọn pò ó Tinubu ni ọkọ ìyá wọn ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o ẹ máa gbà ẹ ní kú dáadáa wọ́n tún fà mí sí ìyá wa Riskat wọ́n ní kú dáadáa ẹ ti sọ àṣẹ ti gun àwọn Fúlàní òsì Àtinúkẹ́ Odùkọ̀yà wọ́n ní olórí burúkú mufti ní Nàìjíríà máa pín ṣùgbọ́n wọn kò bá Yorùbá nation ṣe ọdẹ ní eléyìí kò mọ ohun tó ń ṣe. Àti ìyá mi Moróhùn Adébọ̀ Moróhùn tó dùn ẹja ọ̀sán wọn ní Ọ̀gbẹ́ni Bobby mi ọ̀wọ́n Bàtílé Àlàkẹ́ ni mo fẹ́ kọ́ wọ́n mọ̀ tí ní kì í ṣe Ìyá Bàtílé ló kọ́ ó dà pé mo ti mọ orin Ìyá Bàtílé ẹni ń bínú gómìnà ń bínú pẹ̀gàn gómìnà pẹ̀gàn oríro orin tí Ìyá Bàtílé Àlàkẹ́ mọ̀ kọ́ ní gbogbo alágbégbági ààrẹ wa nílò ìdáàbòbò gidi gan ni o Àsárídòkúbọ̀ ń lo skóòpù ní o òótọ́ ọ̀rọ̀ ní ọmọbìnrin ó ní ìmọ̀ràn Trump yẹn ó ló ti rí tán o ṣùgbọ́n àwọn alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀ ti ń takò lórí ọ̀rọ̀ immigration o kọ́lọ́mọ́jì ò tí ì rí sí o káwọn èèyàn wa kó bá àwọn èèyàn wa. bẹ́ẹ̀ náà ni yàrá Riskat Adigun wọ́n tún ní Adeleke ti tú wọn sílẹ̀ ní ọgbà ẹ̀wọ̀n ṣùgbọ́n kí ni provision tí wọ́n ṣe fún wọn láti ràn wọ́n lọ́wọ́ kí Adeleke pèsè iṣẹ́ fún wọn o ló máa dára o kí Ọlọ́run bá wa gba àkóso ayé wọn àmín wọ́n bá sì ti kúrò nínú ọgbà ẹ̀wọ̀n báyẹn tó bá padà sílùú àwọn èèyàn máa ń stigmatize wọn ni níbí yìí ó láwọn ibi iṣẹ́ kan tó máa ń gbà wọ́n àwọn agency kan wọ́n gbà yín ni láti reintegrate wọn padà sínú àwùjọ. Àtinúkẹ́ Odùkọ̀yà wọ́n ní cheese ẹ̀mẹ́ta náà ṣe cheese bó ti yà ní fọ́tò. Ìyá wa Ìṣọ̀lá Òdùmọ̀sùn wọn ní Ìjẹ̀ṣà o ọwọ́ òbòkun àdìmúlà ẹ ṣeun Ọ̀gbẹ́ni Bobby fún ìròyìn fún orin Ìjẹ̀ṣà tẹ́ ẹ fi parí ètò tèní o Olúwa máa bá wa ṣe àmì o abẹ́rí Ìjẹ̀ṣà rèé arúgún yòó. ọ̀dọ̀ yàwá Riskat Adigun la tún lọ in fact wọ́n ráàyè tí a lónìí wọ́n ní ó Bobby a máa ń gbádùn tọ́níkì tí a máa ń lò lálálẹ́ kí a tó sùn o ọ̀pọ̀ arúgbó worldwide wọ́n bu ẹ̀rín ẹbẹ́ yìí náà ara ìyàwó mi ní wọ́n ní àjíǹde ara máa jẹ́ àmì inshallah ó dàárọ̀ love you much èmi náà love yín gan ni wọ́n ti fẹ́ gbà mí mọ́ yín lọ́wọ́ o wọ́n ti ń béèrè pé ṣé mo single Abímbọ́lá Ilésanmí wọ́n ní ẹ kú iṣẹ́ Ọ̀gbẹ́ni Bobby Adéwálé Àyùbá ló kọ́ o ẹ jẹ́ kó máa bọ́ọ̀bù o ẹ má dáwèrè olórin yẹn lóhùn yẹn Portable tó pẹ́ra ìwéèrè olórin wọ́n ní ẹ̀ẹ̀mejì ló kọrin fún Tinubu o ẹlẹ́nu méjì ni Abáṣẹ́gun àti àwọn òbí rẹ̀ yọ òfin Nàìjíríà ká ẹsẹ̀ sókè ó wá ń forí rìn abẹ́ẹ̀rí nǹkan ó wá tún bọ́ sọ́jà òfin tó ṣèdájọ́ àwọn olè nínú ìṣèjọba kí ìdájọ́ ikú àyàfi aládìyẹ Nigeria is a gaju ó gaju. At Megola, when I couldn't take my eyes and ears off this tonight news. Well loaded. Wow. Ẹ kú iṣẹ́ Ọ̀gbẹ́ni Bobby. Olúwa máa fún yín ṣe o. Kó máa bá wa ṣe ni. Àmín. Much love. Wọ́n tẹ love sí arẹpẹtẹ. Ó yẹ ẹjẹ́ àpín. At Yorùbá Nation, Lafẹ́ TV, wọ́n ní Adéwálé Àyùbá ló kọ orin àbáwọlé. Ọ̀gbẹ́ni Bobby oko ẹrú ẹlẹ́ẹ̀kejì, they will turn African to battlefield for inviting France and UK military. Ẹ kú iṣẹ́ mo kí àyà náà o, wọ́n tẹ lọ́ọ̀fù wọn á bú ẹ̀rìn. Sọ̀rọ̀ tí ìdógún lẹ̀ tẹ́lẹ̀. Ẹgẹ́gẹ́ kan kúkú parí iṣẹ́ tán bẹ̀rẹ̀, kán yanjú gbogbo rẹ̀ kí Yorùbá Nation ráyè lọ. Àtọ́lápẹ́jọ́ àṣà ìwọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ti wá ọ̀rọ̀ àwọn Nìjẹ́ dàbí ajá tó rorò tó fẹ́ sọ ojúlé méjì papọ̀ ní o kí ni tiwọn wípé wọ́n gbé military base sí Nàìjíríà ọ̀rọ̀ wọn máa tó yé gbogbo wa ọmọ iná làrán síná ẹ jẹ́ kí wọ́n kojú ìjà síra wọn kí àwa lè rí ọ̀nà lọ́ntà ń wínú ó yé yín ó yé àwa náà yọ̀ọ́ dáa fún àwọn tí ò tí ì yé kọ́mọ pẹ̀jú o. Àtọ́lárẹ̀ǹdé pópa láwọn ní ibà kéde Yorùbá Nation àdára fún yín lágbára Èdùmàrè àmì o fún iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe lórí atótónu lórí ìṣẹ̀lẹ̀ tó wà láàrin Nàìjíríà àti Niger. Yorùbá Nation no going back. Ẹ ṣeun bàbá wa tẹ́yìn náà fààyè lẹ́tẹ̀ gbọ́ atótónu wa.
àti yàwá Tolú Ìtóyìn wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú ìròyìn ṣá o, Ọlọ́run máa tú olórí Naomi àti Alhaji Oríyọmí sílẹ̀ lágbára Ọlọ́run, àmì o. Ọlá oore tí wọ́n ṣe fún àwọn ènìyàn tí kò ní, Sátánì fẹ́ fi èyí stọ́ọ̀pù àwọn ènìyàn láti stọ́ọ̀pù oore ṣíṣe fún àwọn aláìní, ṣùgbọ́n níwọ̀n ìgbà tí Ọlọ́run sọ fún àwọn ènìyàn kí wọ́n máa rántí àwọn aláìní, Ọlọ́run yóò kó wọn yọ, yóò sì rántí àwọn náà lágbára Ọlọ́run. Àti Mọ́nísọ́lá làwà wọ́n ní who are they going to arrest for Ikeja tragedy when our government sells rice for public at Ikeja custom yard? Abẹ́ẹ̀rí àwọn èèyàn kú mbẹ̀ ńgbà náà, àbí olórí custom sàn mú wọn sí, àbí nínú yáàdì custom gangan. Yóò dáa fún ìtẹ̀ ẹ̀ràn àlétí. Ìyàwó Mọ́nísọ́lá làwà náà tẹ̀síwájú wọ́n ní ṣé Nàìjíríà jẹ́ Lárúbáwá ni tẹ́ fi ń béèrè fún sẹ́ríà. At George Soyin Adeyeye George náà fi bẹ̀rẹ̀, George náà fi parí ókọ wọn, yọ̀ọ̀dà fún yín. Wọ́n ní Ilela is the border between Sokoto and Niger. I was in Sokoto at least for 7 years, 1983 to 1989. Wow, you are correct, Ogbeni Bobby. Ẹ ṣé, wọ́n ti confirm ọ̀rọ̀ wa. At Adesola Oladeji wọ́n ní ojú ara rẹ̀ nígbà jẹ́ ìyẹn Mufti Ìwó àti family rẹ̀ náà àtàwọn tí ń tẹ̀lé aláìmọ̀kànmọ̀kàn. At Modinot Solomon wọ́n ní fact for real ní o news yes USA news outlet announced that international students should arrive in the state before January 21st 2025 o olórí tútù bambam o kò ṣe predict o abẹ́rẹ́ nǹkan o ẹni awí fún ọba jẹ́ ó gbọ́ o ẹ tètè yá padà torí ọ̀rọ̀ Trump o. At Fọlákẹ́ with Art Angels wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run a sì dúpẹ́ lọ́wọ́ Gọ́fúnà Adeleke ní ìpínlẹ̀ Ọ̀ṣun pé wọ́n fi Ṣẹ́gun Olówó Òkèrè sílẹ̀ pẹ̀lú àwọn mìíràn pẹ̀lú adúpẹ́ lọ́wọ́ wọn o. Ìyàwó Amọ̀dínà Solomon ní adúpẹ́ fún o alihamdulilayi rọ̀bìlì alami aramọ́ ni rọ́yìn mọ́ likiyamudin ìyá kaná abudu wa ìyá kaná sitaim abẹ́rẹ́ nǹkan ó dùn mọ̀ràn mọ́ láìkẹ́ arabic. Bẹ́ẹ̀ náà ni àtẹ́mírẹ́mì from USA ní iye kan ti Trump rè. Wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, please don't compare Japan with Nigeria, especially on technology. Nigeria is a wasted planet. From Houston, God bless America, in God we trust. Ó dàbẹ̀ ni pé bàbá wa Rẹ́mírẹ́mì kọ́ yìí o. Rẹ́mírẹ́mì ṣé yìí ni Rẹ́mírẹ́mì? Àbí Rẹ́mì ti pé méjì lọ́dọ̀ wa ọ̀dà USA náà sàn gbogbo yín wà. At Adeleye Abimbola wọ́n ní òpònú ni arákùnrin tí ó ń sọ̀rọ̀ yìí o, sí ẹ̀sìn ẹlẹ́sìn ni ló wá gbé karí báyìí, kí ló dé tí kò wá gba Saudi Arabia lọ kó lọ mọ́ bá wọn ṣe sàríà níbẹ̀. Ẹni tó ń ṣẹ̀sìn tí ó sọ pé òun ṣẹ̀sìn, Saudi gan wà libra, Saudi gan ó lè padà kó léèrè mọ́ ṣe báyìí. Saudi wọ́n lè padà ní, ó lè lọ Iran, ó lè lọ Palestine, àwọn ibi tán ti gbánu tán ti ń ṣe ẹ̀sìn òdì tán ti ń ju àdó olóró àwọn abẹnú. At Janet Adébẹ̀dẹ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìṣẹ̀lẹ̀ ń ṣe o ọlọ́mọ ni ọ̀rọ̀ Nàìjíríà ti dojúrú o, èṣù ti gbàjọba irọ́ o, Sátánì ni ẹ sọ, àwọn oníṣẹ̀ṣe ti ní kì í ṣèṣù ló wà ń di mọ̀dàrú o. Wọ́n tún wólélé àwọn ènìyàn lórí, kò sí ìròyìn rere kan ní Nàìjíríà, ojú ń tì wá láti sọ wípé a bá Nàìjíríà tán o, ẹ lọ fọkàn balẹ̀, Tinubu ló sọ bẹ́ẹ̀. Wọ́n ní ọ̀rọ̀ ti dojú ẹ̀ báyìí o, 2025 a máa mọ ibi tá à ń lọ. Àti ìyàwó Ọláyínká Adésínà ìyàwó bàbá 70 nù mo gbà wọ́n mọ́ bàbá 70 lọ́wọ́ díẹ̀ ló kù. Wọ́n ní ibà pamílẹ́rìn ìdùnnú ayọ̀ mi kún orin tí ẹ kọ wọlé yẹn Adéwálé Àyùbá ló kọ o, ìṣèbọ́ọ̀bù ẹ jẹ́ kó máa bọ́, ìṣèbọ́ọ̀bì lẹ́mọ̀kọ́ yìí mo ti kó sí yín lórí. Wọ́n ní ìṣèbọ́ọ̀bì ẹ jẹ́ kó máa bọ́ọ̀bì o kó mọ bọ́bì lọ ó dáa mo gbà wọlé wọ́n ti yọ bọ́bù kó ń bẹ̀ wọ́n ní kó mọ bọ́bì ni. Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun bàbá ìyá wa ti bẹ̀rẹ̀ àdúrà nù wọ́n ní yóò bá wa nu omijé nù lójú ìyá àwọn ọmọ tí ọ̀fọ̀ṣẹ́ yẹn o. Wọ́n ní ẹ̀wọ̀n jọ ilé àánú wọ́n sà ní Alhaji Oríyọmí àti Sílẹ̀kùn Adé wọ́n á rí àánú gbà lórúkọ Jésù, àmì o. Olúwadé ìgbìyànjú yín ládé Ọ̀gbẹ́ni Bobby wa Yorùbá Nation ní tiwa o, àmì mọ̀ mi ó sì ti gbà. Bẹ́ẹ̀ náà ni at Oyeyemi Sọlá wọ́n ní ẹkú Jímọ̀ olóyin tòní, Adéwálé Àyùbá ló kọ orin yẹn o, àbí o àmọ̀ sí bọ́sí sátidé báyìí o, ṣùgbọ́n Jímọ̀ la kàròyìn. Tí Jímọ̀ bá sì ti lóyin bó o lẹ́sẹ̀ wá fẹ́ kí sátidé ó rí, sátidé tó bá máa dára o, Jímọ̀ ṣáálá tí mọ̀, gbogbo Sunday tó máa jùnà o, sátidé ṣáálá tí mo ti ń kọrin fún yín.
bẹ́ẹ̀ náà ni at Elizabeth Oyeniyi wọ́n ní why are some Muslims always looking for trouble? My only brother is a good Muslim with no discrimination among us. bẹ́ẹ̀ ni àwọn oníjàkídíjàgan ló fẹ́ bàjẹ́. àbísí Mákànjúọlá wọ́n ní cheese musin olóòṣà musin la ní ẹsẹ̀ ẹ tún fi olóòṣà sí ẹ ti pẹ́ musin ìyá wa. ìyá wa Ṣọlá Odùmọ̀ṣù wọn náà ṣe cheese wọ́n wá fàgùn wọ́n wá fi musin sí wọ́n tẹ love lé lórí ọ̀dà fún yín. bẹ́ẹ̀ náà ni Àṣẹrífàt Gbábíàká wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Olúwa lọ́ra ẹ̀mí yín o àmì o Yorùbá ìfẹ́ ṣe pàtàkì please ìfẹ́ làkọjá òfin. At Títílayọ̀ Oyèbánjí wọ́n ní lódò ọba ọkọ wa mo ti sọ fún yín pé Nàìjíríà máa pín Tinubu náà fẹ́ kí Yorùbá nation dá dúró US ni mo wà kí wọ́n tó dìbò referee máa tó fọ́n fèrè the game will soon be over àti fẹ́ lọ no going back from New York Yorùbá nation yóò dà fún ìyàwó ẹ máa wo bọ́ọ̀lù gan o èyí gangan referee tòní nínú ìpàdé ọlọ́mọlù. At Balikis Sọfọláhàn wọ́n ní ibà ọkọ̀ gbogbo arúgbó Adéwálé Àyùbá ló kọ orin tòní o ẹ sọ fún ẹni tó ń béèrè if you are single pé ilé ti kún o bóyá kóyá kó béèrè lọ́wọ́ àyà ọ̀dà bóyá àyà ó sọkọ ọmọge wọ́n ní ilé ti kún o mọ́mì tó ní ṣé mo single. náà ní at Akíndélé Ọlátẹ́jú wọ́n ní ibà rìn gínigíní tickle us and we tickle you yọ̀ọ̀dà fún yín Ọ̀gbẹ́ni Bobby ẹ̀sìn tickle mi ẹ̀rọ mọ́ tickle mi. wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Adéwálé Àyùbá ní ó kọrin náà ẹ jọ̀ọ́ ṣé kì í ṣe màmá Akíntóyè tó bu ẹnu àtẹ́ lu bàbá wa láti Amẹ́ríkà may her soul rest in perfect peace rárá o ìyàwó bàbá gan ni o. At Stella Odele wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby compliment of the season o ara rice ní Tuesday 105,000 naira ni wọ́n rà ó ní Ìkòròdú gàrí 80,000 yéé ṣé lóòótọ́ gàrí tí wọ́n tó yìí. bẹ́ẹ̀ náà ni at Mariam Adesanya wọ́n ní ta ló mọ orin àkọwọlé ní o ọ̀nà dáhùn wọ́n béèrè wọ́n tún dáhùn sí wọ́n ní èmi mọ̀ o wọ́n tún béèrè ta ní o Adéwálé Àyùbá wọ́n pàtẹ́wọ́ wọ́n tẹ lọ́ọ̀fù yóò dáa fún yín wọ́n tún bú sẹ́rìn. ọ̀dọ̀ Adésọlá Ọládèjì lásán já sí wọ́n ní àwọn aráàbù ọ̀dọ́kọ ni wọ́n o inú wọn ò dáa rárá ṣé pé wọ́n mọ̀ dọ́kọ̀dọ́kọ̀ wọ́n dọ̀kọ̀ délé ìdálémọ́ lọ́jọ́ kan. At Ọ̀páyọmí Silvercom wọ́n ní Alhaji Adéwálé Àyùbá Bonsue King sing the song my dear brother thanks Yorùbá nation no going back in Jesus name amen ibà máa lọ bẹ́ẹ̀. ìyáwó Dorcas Jalo náà kọ ilé yìí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìrònú lórí àgbàkodò ní ìlú Nàìjíríà o scatter ní o abẹ́ẹ̀rí. At Adésọlá Ọládèjì wọ́n ní Adédoyin báwo kámárì wọ́n ní kò lè sínú orúkọ tí wọ́n máa túlẹ̀ kó nu ẹ̀wọ̀n kámárì ní Paul wí. àti àwa Stella o wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀yin àti àyà ẹ̀ṣẹ́ púpọ̀ fún ìròyìn tí ó kájú òṣùwọ̀n tí ó sì múnádóko àwa ọmọ Yorùbá gidi o àmọ́ lóore adúpẹ́ o àìdúpẹ́ ara ẹni àbíbò wa ni ìkọ́tà tèmi lè ṣe fún ìran mi ni mò ń ṣe yìí. At Kẹ́hìndé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ó ti tún dé o sáà lè ṣe kí ẹ má sí ètè wa sókè abẹ́ẹ̀rí apanilẹ́rìn fẹ́ 32 síta orúkọ titun tí mo fún yín nìyí o ọ̀gá ogun o wọ́n ní ọdún tuntun tó ń bọ̀ yìí o yóò bá wa láyọ̀ àti àlàáfíà pẹ̀lú ara líle Yẹ́misí Maxwell Eastern Texas ẹ̀sìn yọ̀ọ̀dà fún yín wọ́n sọ ibi tá a ti pa wọ́n lẹ́rìn wọ́n sọ nọ́mbà rẹ̀ wọ́n náà fi 2150 kan. At Timmy Titus only good evening my only and one Mr. Bobby somebody made a statement that if Queen Naomi lọ́ba kú there will be a wàhálà in this country kò tí nǹkan kan ò gbọdọ̀ ṣe torí lè tán ní kò gba oúnjẹ yìí. This wicked heartless and bad for destroying the houses. They don't have mercy at all. Sir, Prince Adewale Ayuba sung the song. Good evening, sir. Mr. Bobby, please keep yourself warm. Oh, God bless you, sir. Love, love, love. From Ogun State, yóò dà fún yín. Ara àwọn mẹ́mbà wa gan rè. Mo ti ẹ̀ mọ̀ pógun. Iye data wo Ọlọ́run ló mọ iye data tẹ́ mọ ra tẹ́ fi ń wọ̀ láti Ogun State. Yóò dà fún yín. Yóò dà fún yín. Yóò dà fún yín.
Maria Adéyẹyẹ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹkú iṣẹ́ takuntakun ọ̀rọ̀ àwọn ọmọ onílẹ̀ ní ìlú Èkó àti Ògùn state kì í ṣe kékeré o àwọn alágbára wà lẹ́yìn wọn o ó ṣẹlẹ̀ sí ilé mọ́mì mi wọ́n wó ilé àti ṣọ́ọ̀bù 8 nídọ̀pẹ̀mú ilé tí wọ́n wó kì í ṣe ẹyọ kan tàbí méjì èèyàn kan kú nítorí ẹ̀ obìnrin kan lù sí oyún 4 months ó sì wà lẹ́nu ẹ̀ ẹ jọ̀wọ́ ẹ gbà wá o I love your program wọ́n tẹ lọ́ọ̀bù rẹpẹtẹ ọ̀rọ̀ tẹ́ sọ yìí kì í ṣe ọ̀rọ̀ kékeré o ẹni tí mo gbà sílé mi báyìí wọ́n wọlé rẹ̀ ní ìtòsí àdúgbò ibi tí ọ̀dọ̀ tèmi wà wọ́n wọlé ẹ̀ àwọn ajagunbalẹ̀ náà ni ilé tí ì ṣe ọdún 10 tó ti kọ́ wọ́n sọ láńlọ́ọ̀dù di tẹ́nàntì ìgbà tán tún wáá wò kò sí nǹkan kan wọ́n dẹrù tanú òjò. Bẹ́ẹ̀ ni at Shamsideen Tajudeen Onishinu Shamsideen wọ́n ní Chief Adéwálé Ayuba also known as Mr. Johnson the great son of Ikene Remo wọ́n kì í délédélé wọ́n lòun ló kọrin yìí. Bẹ́ẹ̀ ni at Ọláwùmí Elizabeth wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Ayuba ló kọ́ o ẹgbàá. At Baba Piro wọ́n ní we need to vote present government out that's the only way out of this hunger things and downfall of economies. Sàn eléyìí rẹ́dì kí tán vóòtì wọn àbẹ́ ẹ̀mọ̀túnmọ̀ òṣèlú Nàìjíríà ni ẹ̀wọ̀n tó jẹ́ pé bọ́n ti ẹ̀dìbò ẹ̀ ti wọlé ni. Àwọn èèyàn gidi ti fòṣèlú Nàìjíríà lẹ̀ àwọn gbẹ̀ntúẹ̀lẹ̀ ló wà ń bẹ̀ torí ẹ̀ náà ni kò ṣe yàn rí Ọlọ́run ṣàánú ó dáa ní ìrìjú àlọ́nu abala ti comment section pápá àpọ̀já bọ́ọ̀dì padà sọ̀rọ̀ ọ̀gá mi Ọ̀gbẹ́ni Bobby kan gbé adébẹ̀ nínú àkójọpọ̀ ìròyìn tó kù báyẹ̀ bá pín kó kálé kó kákó I love you. Ó náà lẹ́tí rí yẹn o ẹ̀ rí pé nǹkan kí ẹsẹ̀ ràgó nínú abala comment section ní pápá àkọ́wé wá jókòó déédéé jókòó dáadáa èmi ló kàn báyìí kí wá náà lémi ló kàn èmi lọ́kàn tí mo gbé yín wọnú kíní sùnmọ́ ibi rẹ̀ lèmi gbé yín lọ torí Ọlọ́run ní sọ lọ́kàn tí ń wà wá kò sí ọ̀rọ̀ tax reform ń bì kò sì sí ọ̀rọ̀ wípé wọ́n ń gbé military base kankan bọ̀ kò sọ̀rọ̀ lákúrá wa ń bí àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o èmi níwà mọ́ gbé yín wọnú àkójọpọ̀ ètò báyìí gẹ́gẹ́ bí oyè tẹ́ fi mí jẹ́ wá nǹkan fìdílé lẹ́nìí tó jẹ́ sátidé ẹ wá nǹkan tẹ́ mọ̀ fi rẹ̀ ǹgbẹ́ mọ́ kànjú mú ẹ wá straw sí kẹ́ ra mọ́ fà á bàbá mi bàbá 70 ẹ mọ́ rè mú ẹran jẹ ní kìsìn lónìí mọ́mí Adésínà ti fẹjọ́ yín sùn mí o ó dá ní pápápá ẹ bá pín bọ́ bá dilẹ̀ kẹ́ ẹ mọ́ bá kọ ìmọ̀ràn yín sínú comment section alákọ̀ọ́kọ́ tá a kọ́ mẹ́nu léwu náà ní ti bàbá Bọ́lá Ìgè á tẹ̀ sí báyìí ní ìsìn níbi tọ́mọ wọn ti sọ̀rọ̀ wọ́n sọ̀rọ̀ pọ̀ wọ́n ní kì í ṣe fìlà nìkan náà sí lórí dádì àwọn wọ́n nígbà táwọn bí dádì àwọn torí àwọn jọ lọ gan ni àwọn làwọn gbé dádì àwọn wọ́n ní nígbà tí dádì wọnú mọ́tò padà pé kí ló ṣe yín lọ́wọ́ báyìí wọ́n ní it's just a simple scratch ta ló sífìlà lórí yín ta ló já chain wọ́n ní wọ́n fa chain jà lọ́rùn bàbá ni o wọ́n ní kì í ṣe fìlà nìkan náà sí o wọ́n fa chain jà lẹ́yìn Minister of Justice of odidi Nàìjíríà ọlọ́pàá tó tẹ̀lé wọn ń kọ́ ẹ gbàgbé ó ní bọ́n ṣe kú òǹbẹ̀ náà bá gba ilé lọ náà bá lọ múra páwọn ń lè kó pé bàbá sáà ti ní káwọn gbójú wọ́n ti gba fìlà wọ́n dá fìlà padà wọ́n láti gba yẹn làwọn ti rí pé bad omen lélẹ́yìí òyìnbó wá sì ti ní bad omen ní nǹkan kì í ṣe good sign túmọ̀ ẹ̀ náà ni pé kì í ṣe àpẹẹrẹ gidi lélẹ́yìí o pé ìgbà yẹn lára ti ń fu àwọn lára ti ń rò fún àwọn wọ́n sì ń pàkíyèsí dádì ní kódà bàbá àwọn ìsìsì olóṣèlú wọ́n ń yí ọ̀rọ̀ Ọ̀ṣun state politics Ọ̀ṣun mọ́ bàbá àwọn lẹ́sẹ̀ wọ́n ní bàbá àwọn ìsìsì olóṣèlú mínísítà ni ó jẹ ní federal lọ́rọ̀ kan náà bá gbé kó lọ wọ́n ní bọ́n ṣe ń lọ wọ́n ní ẹni tí wọ́n fi tì wọ́n security kìíní tí ó ń tẹ̀lé bàbá wọ́n ní ẹ̀ẹ̀mẹ́wàá ní gba kọ́ọ̀lù ló sàn ń sọ fẹ́yàn kan ní rìpọ́ọ̀tù ibi táwọn dé náà wá ní kí ló ṣẹlẹ̀ kí rí báyìí àmọ́ pé ó lọ́gàá ní command ibi tó ti post ẹ wá ṣùgbọ́n kí rí báyìí tó ń sọ báwọn ṣe ń gbègbèsẹ̀ àwọn ti débí kí ló ṣẹlẹ̀ ọmọ ló ní torí àwọn sọ fún dádì ní normal thing ni irọ́ eléyìí ò normal ta ló ń bá sọ̀rọ̀ wọ́n ní òun náà bá bò wípé pé bọ́n ṣe máa ń teleprompt nù wọ́n bá dákẹ́ ń bẹ̀ pé ó dá wọ́n lọ́nà padà bọ̀ àwọn débàdàn ó ní ilé àwọn sì rèé ó ní kọ̀máǹdì kan wà ńbẹ̀ police station kan wà ńbẹ̀ tó jẹ́ wípé every day ni ọ̀gá wọn máa ń rán ọlọ́pàá wá
pé yàtọ̀ sí ọlọ́pàá tán fún dádì wọ́n máa ń rán ọlọ́pàá wá pé security bàbá Ìbàdàn ní bàbá ń gbé lọ́yọ̀ọ́ ọmọ Ìjẹ̀ṣà ní án lẹ́sà òkè náà nìkan dé Ìbàdàn padà kàn wá prepare ẹ̀sà òkè ṣùgbọ́n àwọn èrò ń rọ́ lọ́tún lọ́sì pé ṣùgbọ́n ohun tó yà wọ́n lẹ́nu pé ní ìrọ̀lẹ́ ọjọ́ yẹn kò sí ọlọ́pàá yẹn àwọn ọlọ́pàá yẹn ò wà lòun tiẹ̀ wá ń rò pé àwọn ráàyè wà náà bá gòkè wọ́n ní kò tó ṣẹ́jú márùn-ún ní ọlọ́pàá tó tẹ̀lé dádì gangan tí ń rìpọ́ọ̀tì fáyé ẹni àìrí ló bá ní àǹfẹ́ lọ tí wọ́n lè lọ jẹun wọ́n ní bá ní àwọn ti délé náà sáré lọ jẹun bàbá sì bìlíìfù pé Olúwa ní olùṣọ́ àgùntàn àwọn àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ wọ́n ní kò pẹ́ rúgúdù wọlé náà bá silent bàbá lókè wọ́n ní kanú wọ́n ti wọ́n pàdé ẹ̀ lẹ́nu stẹ́ẹ̀pù pé kí ló ṣẹlẹ̀ kìíní kan wọ́n ní àfi gbogbo wọn ṣe dá ọ̀rọ̀ rú wọ́n ní àṣẹ ẹni tó jẹ́ wọ́n ní òun bá gòkè lọ lòun bá rè fọwọ́ kan bàbá ó ní bàbá ti lọ ara ti tutù òun ò lè sáré sọ fún mọ̀mọ́ àwọn kó mọ̀ bá àbánújẹ́ ní silently náà gbéṣẹ́ yẹn ṣe ó ní invariably àṣẹ ẹni tí ó sọ pé àwọn fẹ́ lọ jẹun tó jẹ́ ẹ̀ẹ́dì tí ń rìpọ́ọ̀tù fún ẹni àìrí àṣẹ ó ti mọ̀ lókè pé bàbá ti ṣe ó sì padà wá sísàlẹ̀ kò sì sọ nǹkan kan pé kẹ́ ẹ bá mọ̀ pé ayé le àwọn èèyàn burú dèpè ìdílé lọ pé káti ẹ̀ ló sọ̀rọ̀ nígbà yẹn ṣé bí wọ́n bá tètè rọ́ọ̀sì pé ó tún dákẹ́ pé bí ó bá ti lò ṣẹ́jú bíi 10 sí 15 kan tó ní bàbá tó mọ̀ yóò ti bẹ́ẹ̀ mi pàápàá pé wọ́n sì bẹ̀rẹ̀ ẹjọ́ lórí ẹ̀ tíráyà bẹ̀rẹ̀ nǹkan ìkan tiẹ̀ sọ ó ní òun rí àwọn kan tó wá ṣiṣẹ́ yẹn pé ìkan gbáhùn létí lára àwọn ọlọ́pàá nígbà tọ́rọ̀ tíráyà ó débì kan wọ́n ní ó lóun ò rántí mọ́ for how many months ó sì wà ń ṣiṣẹ́ ó lóun ò rántí mọ́nú wọn ó sì àpò ní òṣè ní dán mọ̀ ó níbi táwọn rí mọ́nú o tán fi dá ẹjọ́ nù tí PDP fi wọlé mo ní tẹ́lẹ̀ ńkọ́ á gbọ́rọ̀ lẹ́nu wọn ẹ bá ń tẹ̀sílé agbára ẹjẹ́ á gbọ́rọ̀ níwọ̀nba díẹ̀ ká gbọ́ lẹ́nu ọmọ bàbá Bọ́lá Ìgè tó jẹ́ ọkùnrin. In the twilight of another anniversary, so this year will be the 23rd year. We all recall where we were on the 23rd of December 2001. Everybody was preparing for Christmas, and then like this. Exactly. I had been with my father in Lagos a couple of days before, and he had said that he was going to be in Ibadan and that we should go to church together for Holy Communion on that Sunday morning. Now, rewind. 15th of December, the Saturday before, his cap had been removed in Ife. So in Ife, sure, yeah. So because we cannot really discuss 23rd without contextually bringing in what occurred in Ife on the 15th, where he was molested, where his cap was removed. I mean, Attorney General of the Federation, Minister of Justice, some Lilliputians and God-forsaken people got so close to him to actually remove his cap, broke his chain and his glasses within the precinct of the palace. Anyway, they returned the cap, but it was a bad omen. I did ask him when we got together on the Thursday after. I just noticed, he said I was just a minor age, that what happened, what transpired at the palace then, some rabble-rousers led by some miscreant, a low-lifer, got so close to my father. Yeah, why security details there? Well, again, all compromised. The chief detail was supposedly behind him, and they were able to reach out and pull the principal's cap. I mean, does that really make sense? Òun náà lẹ́gbọ́n yẹn o lára ọ̀rọ̀ tí ọmọ wọn ń sọ wípé níbi tí ẹni tó jẹ́ chief officer chief security tán fi tí bàbá kó máa sọ bàbá ibẹ̀ náà ó wà ń bẹ̀ nígbà tán ń yọ fìlà lórí bàbá wípé sí ọ̀rọ̀ yìí ṣé ó mọ́gbọ́n wá ṣá túmọ̀ rẹ̀ náà ni wípé wọn lóun náà ti gbà bọ̀dẹ̀ wọ́n ti rà á. So he said, "Oh, son, we're going to Lagos to pick up his older brother who was a bit frail, and he wanted to come and spend time with his two brothers in Ibadan, Uncle Dele and then we headed back home." Now, keep in mind, while we were on the trip to Lagos, the chief detail was on the phone constantly, checking, giving information on our movements. Who knows? Anyway, he was giving information. So is that the normal standard procedure? Well, anybody can claim anything. I'm just telling you what happened. So what I'm saying is that why wasn't
he checked, or why? No, I now said to him, who are you giving information to? He said, I was checking into the office. Okay. So we'll take it as it is. Okay. So went to Lagos, came back. Went to Oluyoro Hospital, dropped off his brother, and then came home at about 8:20, 8:30. Now, remember I mentioned to you something had happened in Ife before. There was a bit of a ruckus going on in Osun State, but my father had nothing. He was minister, and so anyone that wants to convolute the matter will say all kinds of. Anyway, so interestingly, on that day, ordinarily, Bodija police station will assign 2 policemen to the residents. They were coming every day, right? On this fateful Sunday, when we arrived at about 8 o'clock, 8:30, they had not come. They usually switch at 6 o'clock. The night before, they were there at 6 o'clock. 2 nights before, they were there at 6 o'clock. On this great, glorious Sunday, they had not arrived. By 8 p.m. 8:30. So, as we were driving in, the chief detail was asking that, should they go and eat? Now, my aunt was in the car. And so my dad said, no, after they shall have dropped her off at Ring Road, then they can go and eat. Which meant that they had to be in the house without going anywhere, correct? Because I was in the car. And then, as soon as my dad stepped out of the car, he asked, what about the security guards that are supposed to be here? Because everybody gets a Christmas present. So they said they've not come at 8:30. He said, okay, when they come, they should let him know so they can get their Christmas present. And he went inside. 7 minutes later was when everything went upside down. And then the house was invaded. It has never ever happened before, where people will bring guns into the house. Never happened before. And they cordoned us off into one section of the house, had isolated my father, and then a few minutes later there was a lone gunshot. At the time we were cordoned off, and I'm thinking maybe the security personnel downstairs were the ones. But then the people that had kept us in one room said, Popo, let's go. And then they locked us in, and then they left. And then my sister arrived some minutes later, and as she was coming up, my nephew opened the door, and then I thankfully just said, Daddy, Daddy. So I ran to his room, and then I saw him lying down, and I immediately just asked them not to allow my sister to come, or my mom. And then the so-called security personnel now came up. Apparently they were downstairs when my sister arrived, and they had told her that everybody was upstairs. Now, we later found out that when they arrived, they actually went upstairs, touched him, confirmed he was cold, and went downstairs and just sat there like nothing happened. Isn't that callous? But anyway, then you all know about what happened with the shenanigans of the trial, and then the state, and then there was elections that wiped out the Alliance for Democracy, and then the PDP government came in, and then they filed nolle prosequi and basically just threw the case. And then our star witness recanted. This is somebody that they found on the stairs. They put a gun to his head. He now claimed that he could not remember the person that slapped him, who he pointed them out at Alagmo. But anyway. Abẹ́ẹ̀rí nǹkan yẹn ẹwọ náà lẹ ti gbọ́ lẹ́nu ọmọ bàbá yẹn, wọ́n jọra wọn bí ìmúmu. Èmi tiẹ̀ sọ wípé ọlọ́pàá tí ó testify tó mọ nínú àwọn tí wọ́n ló gbà ń létí tán wá pa bàbá, ó yẹ kí ó yẹ kán tún reset ọpọlọ, bóyá àgbà tí mi náà tún fún tí ó fi remember, torí orí wọn olóòmọ̀ wọ́n bẹ́ẹ̀ náà ló sì ń pọ́ìntì sí wọn nígbà tẹ́ wà lálágbọ́n, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn wọ́n ní kó sọ wípé òun ò rántí mọ́. Ẹ wò ó ní agbára o. Nàìjíríà bó ṣe rí nù, ẹ ń bá yé lóyé òjúwà náà lọ. Ó náà lẹ ti gbọ́ yẹn o, ṣùgbọ́n ó ń jọ bí ẹni pé wọ́n ti gbà kámú, ṣùgbọ́n ẹ̀mí kan ló gbé wọn wọ̀ tán tó fi ń tún ọ̀rọ̀ ìsọ báyìí. Nàìjíríà yín nìyẹn o, Nàìjíríà for you. Ẹ wá ní Kẹ́mi Bádé náà kì í sọ̀rọ̀ sọ. Ṣé ẹ rò pé ẹbí Bọ́lá Ìgè lè ní Kẹ́mi sí ọ̀rọ̀ sọ? Tí tán bá sọ̀rọ̀ Kẹ́mi lọ́dọ̀ wọn, ṣé ẹ rò pé ó lè ní ó sí ọ̀rọ̀ sọ? Wo ìwọ tó ń ṣe kinní yẹn, ṣé ká kúkú sọ pé kí Nàìjíríà happen sí wọ náà? Ẹ̀yin tèmi bí Nàìjíríà will not happen to us. Ẹjẹ́ àtẹ̀ iwájú. Ó dá o nínú ilé tá a mọ̀ mẹ́nubà ń ṣe ẹjẹ́ sáré dé ọ̀dọ̀ very dark man
níbi tí ó ti sọ̀rọ̀ wípé wọ́n jí 180 million tán dá fóun lọ owó NGO tó ń fẹ́ fi ṣe NGO láyàn bá ní dá padà owó bàbá Ìjẹ̀bú ò tó bẹ́ẹ̀ kó sọ̀rọ̀ ẹ̀ jáde bọ́n owó àwọn àtẹ̀ntí òdàwó náà ń béèrè owó lọ́wọ́ Very Dark Man lọ́rọ̀ kan ẹjẹ́ àkọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu Very Dark Man káwá tábàdé àdọ̀dọ̀ àwọn ọlọ́pàá ń tàn náà rí sí ẹ tẹ̀sílẹ̀ agbára pápápá. All right, so I'm at the airport. I'll be honest with you guys. For the past few days, I have not been myself. I am here with Officer Joe, and we are going to Jos. The NGO money, somebody hacked into the NGO website, and I don't know how they did it, and 180 million naira is missing. So, but thank God, we have tracked the person, and we are on our way to Jos. And then they've arrested one, so that's why I'm even saying it now. I am excited. And an account has been put on PND. So the account now has 20 million. 160 million has been diverted to another account. So we are currently going there to see how I'll get the money back. You understand? So I just want to update you people. I even had to shut down the app and put it on maintenance so that people will not really see what's going on. But let me just come out plain and tell everybody that this is what is going on. But hopefully, get the money back. So on my way to Jos, I could not even get a regular ticket because flights don't full. I have to go with the business class. Anyways, so I'll give you guys updates soon. Shout out to all the Rattel gang out there. Shout out to you all. Thank you all for believing in me. And officer, God bless the Rattel. Shout out to the Rattel. Yeah, I'm going to bring the positive results. Yeah, the positive results. Thank you, bro. ó náà lẹ́sìn bọ́ lẹ́nu Very Dark Man yan ẹja wá dọ́dọ̀ àwọn ọlọ́pàá táwọn ọlọ́pàá náà sọ ni wípé àwọn ò rí rìpọ́ọ̀tì kankan látọ̀dọ̀ Very Dark Man ó ẹ sì mọ̀ pé nínú fídíò ẹ̀ kan ó fi ọlọ́pàá kan hàn wá wípé ara àwọn tí wọ́n bóun retrieve 20 million nìyẹn nínú 180 pé òun ò lè gbowó jáde ń bẹ̀ mọ́ nísìn wọ́n ti fi òté lé pé wọ́n ti pa lélé bí ò bá ṣe wọ́n sọ ọ́nà bá pa lélé nǹkan ò lè jí pé wọ́n lè rí 20 million tó kú náà wá ní 20 million nínú 180 ọlọ́pàá sàsọ wípé kò wá rìpọ́ọ̀tì o gbogbo eléyìí tí ń sọ yìí ó mo ní Very Dark Man lẹ́ ń fi Very Dark Man wà yín ni ibi tí mo ti ń ro èrò yẹn pé kíní yìí kó ó lọ́kọ́ ikọ́ kò rí Very Dark Man yìí eré ní í ṣe lọ́rọ̀ kan àṣọ tí ó ti mú bọ́ ti àwọn ọlọ́pàá ó ti mú àwọn ọlọ́pàá náà pé eléyìí wọ́n rò pé wọ́n lè mú Very Dark Man mọ́ kọ́nà wọ́n rò pé àwọn lè mú Very Dark Man mọ́ kọ́nà torí èmi ò mọ̀dí tí ọlọ́pàá náà sì dá sí ṣùgbọ́n sẹ́ẹ̀ mọ̀ pé Very Dark Man náà ló sọ ó ní wọ́n ti ń bò ń track ẹ̀ wọ́n sì mò ń track ẹ̀ sábà pọ̀ ọlọ́pàá sí ni mo ń dá sí láyé ìgbà náà ṣùgbọ́n àwọn ọlọ́pàá ti wá ń dá sí tán pé wọ́n sí ní ìsinyìí o pé tó bá ti jẹ́ ètò ààbò hàn láti gbẹnu sí ó sì dá abẹ́ lọ́rọ̀ kan Very Dark Man sálà wọn ti ń wá owó lọ sí jọ́ọ̀sì wípé jọ́ọ̀sì ni ẹni tó jí owó náà trace ẹ̀ náà track ẹ̀ dé ìkànnù wọn bá jáde ní ìsìn tó mọ Very Dark Man dáadáa bá a ṣe yọ sólà yọ gbọ́n ó ní wọn jí owó kankan lèmi náà bá ló ń jọ bẹ́ẹ̀ ẹ wo fọ́nrán tá a fi hàn yín nísìnyí ṣé ẹ ti fi sílẹ̀ òun náà ló yẹun ilé tó ń kọ́ yẹn tẹ̀rí skul ni wọ́n ní Very Dark Man wọ́n níbi tó náwó sínú wọ́n ní ó kàn fẹ́ fi dẹ́rù bá àwọn èèyàn ní kó wo ohun táwọn èèyàn ó sọ pé odidi skul ńlá kan ní ń kọ́ lọ́wọ́ pé ibi tó ná owó yẹn sí nìyẹn pé ó kàn bí ìgbà téèyàn bá ń ṣe yẹ̀yẹ́ kan tó máa ń pè ní sarcasm àṣemùgbà bọ̀dà sáka ẹ̀yìn kan mò ń bá yóò sarcasm wọ́n ní oníṣe táwọn èèyàn fẹ́ mọ́ mo ní kò ìbásí kọ̀kọ́ ti ẹ̀ sọ fáwọn ọlọ́pàá pé òun fẹ́ ju lámbà kan o ìbásí sọ fún wọn pé mo fẹ́ ju lámbà ẹ̀ mọ̀dà sí o wọn jí ń lówó ṣùgbọ́n báyìí káàsà báyìí káwòdì o. na Nigeria mumu people full. You see Nigeria? Na mumu people full Nigeria. This country called na mumu people full am. So for una mind, I think say true say Very Dark Man lost 160 million naira, 180 million naira. Say hacker hack their website, their NGO website, then they now collect the money where they that place. Then he's going to just to go and do what in just. One thing when I don't know be say VDM na wise person. You understand? Now only haters, people will hate them for no reason, and then they come outside, they talk blah blah blah. Make I tell you, the news where Very Dark Man was shocked now with. As a party of Very Dark Man, make I first break this news to una so that una go wise up. But for this country, always they pray, may bad thing no happen to you, because it get plenty people with the wait may bad thing happen to you, may therefore laugh you. So if this thing for happen true now,
Now so plenty of na for Nigeria for the laugh very dark man say he's a scammer. He's the one that used the NGO money to buy things for himself. He has scammed Nigeria. Even if very dark man wants scam Nigerian, what of Don Jazzy we put 100 million? So you think say himself go scam him? At times una make una dey calm down for this country. Follow person where they do good thing, so that good things self go they follow you. Many of now we think say the money loss. The NGO money no loss. I'll show you where the money go. You understand? So very dark man talk saying they go Jos. So many of them know everything you want go do for Jos. And when I no care to ask us, we know say why they go Jos. The people we hack the website now Jos then they. Abi very dark man won't go swear for them for Jos. Abi now there the money loss. You understand now? So make I show now how we take spend the NGO money and what we use the NGO money to do, because very dark man is a wise person. It go shock you, say when very dark man enter Jos, you go to hear news like this is based on what happened in Jos and all of this stuff. This is the school that we are able to build. These are the people we supported with the NGO money. You go to give una evidence. And it's all of now we don't make videos, all these hatred videos about him. Una go to delete them one by one, or una don't create enemies between una and very dark man. You understand? Because this country, just bring out one fake story about yourself. May you see people who go come laugh you. Oh no, that's why àkókò mọ retí lẹ́nu very dark man náà ṣùgbọ́n ẹni ló mọ very dark man dáadáa. Àwọn èèyàn kan náà ti gbé wọn ní pàdípàdí rẹ̀ ní o. Ó rà bóyá wọ́n wá ń ṣe skit ni. Gbogbo ayé náà ni ó mọ̀ ṣùgbọ́n ilé náà mú wọn pé very dark man mọ̀ ṣe ń tó ṣe ni. Ó fẹ́ kí gbogbo àwọn èèyàn rí o. Àìmọye àwọn èèyàn tó mọ ọkọ̀ sábẹ́ kọ́mẹ̀ntì ẹ̀ àwọn love ẹ̀ àwọn ń ṣiṣẹ́ gidigidi. Ẹ bá gbọ́ bí wọ́n ṣe ń ṣépè fún ó lè ní ó fẹ́ gbá wọn ṣùgbọ́n ẹja mọ́ retí gangan lẹ́nu very dark man a ní ká confam ẹ̀ fún yín ni ṣùgbọ́n báyẹn ẹja dúró de confirmation àmọ́ mú wá fún yín bí update bá ṣe ń cast. mo lérò pé àwọn ọlọ́pàá ò tún ní rí gẹ́gẹ́ bí false alarm torí wọn ìbọn sí ẹ̀ ń tiyan báyìí wọ́n bọ̀ ọlọ́pàá Nàìjíríà ṣeré o wọ́n méré o ó wọṣọ wọn lọ́jọ́ sí wọ́n mú sí àti ẹ̀dùpẹ́ wọ́n ti jù lọ́rùn lẹ̀ kó mọ̀ bọ́n fi kíní ṣeré o kó mọ̀ tún lọ mọ́ kóòtù òfin fún o wípé irú false alarm wo leléyìí tó gbà tán bá ní èèyàn mọ̀ pa ti ráwọn kan tán máa ní èèyàn kan jẹ́ àwọn gbé tó sì jẹ́ pé rọ́ ni. àwa mọ̀ wo ibi tí ó bà jáde torí ọ̀rọ̀ Nàìjíríà ní ìsìn àwọn tó wà ń di òfin gan-an kò yé mi inú wọn. ó dá yá kó ń bẹ̀ jáde gbogbo bí bẹ́ẹ̀ lápá bá fẹnu ara ẹ̀ sọ torí ẹni tó sọ̀rọ̀ pé ń kọ́ ilé iná a ní láti dúró ká confirm ẹ̀ lẹ́nu very dark man. Ó dá lọ́rọ̀ kan ẹjẹ́ kó ń bẹ́ ẹjẹ́ wá padà sí Ọ̀yọ́ níbi tí wọ́n ti ṣe mítìnì orí àwọn ẹlẹ́sìn àwọn olórí ẹlẹ́sìn sáré bá ń tẹ̀sí ilé agbára káwojú àwọn tó wà ń bẹ̀ kí ni ọ̀rọ̀ bá dé torí ẹni tó gbé mítìnì ilé àwọn èèyàn ń bí mí wọ́n ní ta ló ṣètò mítìnì náà mo ní kò yẹ lẹ́yìn ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ mo ní èèyàn wọn wà ń bẹ̀ ṣùgbọ́n àwọn tẹlẹ́sìn gbòógì tó wà ń bẹ̀ gangan bàbá Takuti Jésù wà ń bẹ̀ bàbá ẹlẹ́bùn ìbọn wà ń bẹ̀ bẹ́ẹ̀ náà ni bàbá àkèṣe ìkàkéwùgbà gold àwọn náà wà ń bẹ̀ àlàáfíà lù náà ń wá òun náà lẹ́ ń wò yẹn àní sí ọ̀rọ̀ wọn sókè á ti ṣe live program lórí ẹ̀ àfẹ̀mọ́ wí àtúnwé asánmọ́ lórí ẹ̀ ṣùgbọ́n àwa àtẹ̀fọ́nrán kan sí ní ìsìn ẹni kò dáa bọ́ ṣe ìpàdé yẹn ó dáa ìpàdé alálàáfíà ni a mọ̀ pé àwọn oníjàgídíjàgan wọn ní jogun omi àti ẹ̀ ti gbọ́ wọn náà ti bẹ̀rẹ̀ sí ní bú bàbá Kéwùgbà Gold báyìí pé ta ló ránṣẹ́ kinní kan tó wà nù kúra níbẹ̀. ẹ̀yin mùsùlùmí ni mo fẹ́ bẹ̀ ẹ tẹ̀lé àwọn àáfàá gidi ó ti tó àkó tẹ́ẹ̀mọ̀ wojú àwọn àáfàá àtọ̀rọ̀ ẹnu wọn fi tẹ̀lé wọn. ìwọ tó bá wá tẹ̀lé lè tó fẹ́ dá ogun lẹ̀ á jẹ́ pé ológun nìwọ náà ìdí kó bàjẹ́ ló wà tó o bá mọ tó ń fojú àwọn mùsùlùmí rí káàkiri àgbáyé nísìn látàrí àwọn ṣé ẹ ti rí táwọn èèyàn mọ̀ ní wípé tó bá mú aṣọ funfun kalẹ̀ ní ìsìn ṣé ẹ rí tó bá mú hankachief funfun tó fi hàn yín báyìí pé kí lẹ rí ẹ̀ẹ́nì funfun tí ò sí àbàwọ́n ń bẹ̀ ṣé ẹ rí tó bá wá kán àbàwọ́n kékeré kan sí tó wá tún mú jáde tó wá tún fi hàn yín pé what do you see ẹ rí táwọn èèyàn ní wọn ní rí hankachief funfun àbàwọ́n kékeré yẹn náà máa rí tó ń ṣẹlẹ̀ pẹ̀lú mùsùlùmí nìyẹn pẹ̀lú Islam
káàkiri àgbáyé ṣe ráwọn oníjàgídíjàgan yẹn àwọn làbà wọn òun làwọn èèyàn rí wọ́n fi ń ba orúkọ yẹn jẹ́ ojú ọkọ̀ mùsùlùmí ní ìsìn ó gba visa wá sí Europe ó ṣe báyìí wọ́n sì ní sọ fún ọ torí wọ́n lé wọn gan-an kúrò nílùú ni kì í sì ṣe àwọn mùsùlùmí Saudi àwọn mùsùlùmí Iran Palestine gangan àwọn gan-an náà ń ba ìlú jẹ́ àwọn gan-an náà fẹ́ jagun ibẹ̀ sì ni mufti ti retí ẹ̀ẹ́dì tí ó mọ̀ lọ àsíá àwọn lójoojúmọ́ tí ò yẹ kí ìjọba Nàìjíríà ti mójútó ẹ̀ ń wá Boko Haram kiri kíní kéwú táwọn Boko Haram hàn sára aṣọ dúdú fúláàgì tán máa ń gbé kiri ó ní mufti náà ń gbé kiri nísìn wọ́n ń wò ràn tó lè mú kí ìpàdé yẹn kó yọrí sí dáadáa ẹ bá ń tẹ́sílẹ̀ agbẹ́rẹ́ jágbọ́n lẹ́nu àfáà mi ọ̀fíṣíálì àfáà Akíìmù mo gbádùn àfáà yẹn gan-an ni wọ́n mọ̀ rí omi náà mọ̀ wọ́n o ṣùgbọ́n mo gbádùn àfáà Akíìmù ẹ bá ń tẹ́sílẹ̀ agbára ká gbọ́rọ̀ lẹ́nu wọn. Amuda suma amuda sukura suma sukura afuwa suma afuwa amuda suma amuda. tó masha Allah ẹ kálẹ́ ní gbogbo ibi tí ẹ ti ń wò mí Ọlọ́run bá ò ní fi wá sílẹ̀. Bàbá wa mufti ìlú Ìwó ẹ dákun ibi tí wọ́n bá wà mo fẹ́ kí wọ́n jókòó kí wọ́n gbọ́rọ̀ mi lálẹ́. Mufti ìlú Ìwó bàbá mufti ìlú Ìwó mo fẹ́ kẹ́ gbàgà ní ibikíbi tẹ́ ẹ bá tó bá jẹ́ pé conference lẹ wà ní ẹ tètè máa bọ̀ ẹ wá jókòó sí di fóònù kẹ́ wá gbọ́n tí mo fẹ́ sọ fún yín lálẹ́ yìí. Mo lọ́rọ̀ láti bá yín sọ mo ní ọ̀rọ̀ mo lọ́rọ̀ láti bá bàbá mufti ìlú Ìwó sọ torí pé ẹ̀sìn Islam tí wọ́n ṣe yẹn kì í ṣẹ̀sìn tiwọn nìkan kì í ṣẹ̀sìn Islam kì í ṣẹ̀sìn family ẹnìkan Islam kì í ṣe kíni kì í ṣe ẹ̀sìn ìdílé ẹnìkan ẹ̀sìn gbogbo wa ni ẹ̀sìn gbogbo wa ní Islam. In tó bá wá tí èèyàn kan bá wá lè ṣe tó lè dojú ti gbogbo mùsùlùmí àfi ká pẹ̀lú ẹni bẹ́ẹ̀ sákìyèsí in téèyàn bá ń ṣe tó bá ti ń mú ìdójútì ìbá gbogbo mùsùlùmí àfi ká pẹ̀lú ẹni bẹ́ẹ̀ sí àkíyèsí. bọ́lọ̀ ń ṣe ní ká pèpè kọ́ lẹ́sẹ̀ pèpè yẹn bàbá mufti bọ́lọ̀ ń ṣe ní ká pèpè kọ́ lẹ́sẹ̀ pèpè yẹn. ẹ ń pèpè bẹ́ẹ̀ ṣe ń pèpè yẹn ẹ ń retí kí àwọn èèyàn gbà lọ́wọ́ yín. ẹni ó bá fẹ́ pèpè sínú Islam bìtàwá dùn ní ànábì pèpè bìtàwá dùn pẹ̀lú ìtẹríba àti ọ̀rọ̀ dáadáa àti ọ̀rọ̀ rí. tẹ́ ẹ̀ bá ti gbà kán gbéṣẹ́ tẹ́ ẹ̀ bá ti gbà ká ṣe sẹ̀ríà court ká gbé sẹ̀ríà kalẹ̀ nílùú Ìbàdàn a máa ń ná ẹni sọ̀rọ̀ nìyẹn kì í sọ̀rọ̀ o so Ṣèyí Mákindé tí Ṣèyí Mákindé náà bá ti fara mọ́ ẹ lọ́ọ́ ná Ṣèyí Mákindé. àwọn ìjọba Ìbàdàn àwọn tí wọ́n ń ṣèjọba ìlú Ọ̀yọ́ state tí wọ́n bá láwọn ò fara mọ́ ẹ kò pankẹ́rẹ́ lọ sílé ìjọba ẹ lọ lù wọ́n. inú ayé tá a wà yìí kò ṣeé dágbé. táwọn Islamic group kan bá kóra wọn jọ pé àwọn fẹ́ organize Sharia court Sharia law nílùú Ọ̀yọ́ state èèwọ̀ ni titi yín tẹ́ ẹ bá tiẹ̀ fẹ́ dá sí pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni ìṣe pẹ̀lú ìjà pé a máa ná ẹni ṣe ẹ dákun the same thing náà dẹ̀ tún ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ nínú tó jẹ́ kọ́rọ̀ Ògbómọ̀ṣọ́ kó le tó bó ṣe lé yẹn ọ̀rọ̀ ìmáàmù Ògbómọ̀ṣọ́ nínú tó jẹ́ ó le tó bó ṣe lé wọn wà láyẹ̀ wà ń bẹ̀ torí pé uslub tẹ́ fi ń dá sí ọ̀rọ̀ yẹn àwọn ọ̀rọ̀ yẹn kò sí opposition tó máa rí uslub tẹ́ fi ń dá sí àwọn ọ̀rọ̀ tí ò ní gbarata kódà kí tí wọ́n mú dání kọ́mọ̀dá wọn ní gbọ́ sí lẹ́nu báwo náà ṣe fẹ́ gbọ́. ẹ lọ change presentation yín bóun la ṣe fẹ́ báwọn èèyàn sọ̀rọ̀ tán máa gbáǹtà gbé wá lọ́wọ́ wọn ẹ change ẹ̀ ká tó ń burú inú ilẹ̀ Yorùbá tá a bára wa yìí ọgbọ̀gbọ́n ọgbà kéèyàn fẹ́lẹ̀ sí téèyàn bá fẹ́ ṣe ọgbọ̀gbọ́n ẹ kàn lè gbé nǹkan wá kẹ gbé nǹkan yẹn kẹ́kẹ́kẹ́kẹ́ kẹ́ ẹ̀ expect pé àwọn tẹ́ fẹ́ lọ gbé fún yẹn wọ́n sáré gbà nílùú tó níbi tó jẹ́ pé àsìn Saudi náà o Nàìjíríà ò dàbí Saudi tó jẹ́ pé èdè kan ni wọ́n ń sọ ẹ̀sìn kan ni wọ́n ń sìn ilẹ̀ Yorùbá ò dàbí Saudi
oríṣi ẹ̀sìn ní bẹ nílẹ̀ Yorùbá tẹ́ ẹ bá gbé nǹkan kankan dé ẹ gbé wá pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni kì í ṣe pé ẹ wá gbé wá pẹ̀lú pé tẹ́ ẹ bá ti gbà á mọ̀ náà ni àgbàlagbà ẹ ti wà lẹ́nu dáwà ti pẹ́ bàbá ẹ ti wà lẹ́nu dáwà yìí ti pẹ́. I'm highly disappointed in you. Me expect pé ẹ lè ṣe bẹ́ẹ̀ ṣe dáwà pé mọ̀ náà ni irú àwa ìlọ́yẹ ká máa ṣe bẹ́ẹ̀ kẹ́ wá máa pè wá sákìyèsí pé pẹ̀lẹ́pẹ̀lẹ́. ó dá ọ̀nà ẹlẹ́tírí ẹja kó mẹ́jàre ẹja lórí ọ̀rọ̀ sàríà àwọn Yorùbá sátì láwọn ògbà àwọn àmọ́ owó tí ìjọba fẹ́ ṣe ẹja wá dé ọ̀dọ̀ NSA ìyẹn National Security Adviser àbí advising náà ìyẹn lọ́dọ̀ Ribadu ó ti wá ń dá àwọn èèyàn rẹ̀ ló ń bá yìí o bẹ́ẹ̀ náà ló tún fi ohùn ránṣẹ́ sí olórí orílẹ̀-èdè Niger wípé USA ló fẹ́ gbé military base wá sí Nàìjíríà kì í ṣe France. Ibo ló ti gbọ́ àwọn ọ̀rọ̀ ìròyìn ògiri fògànà pé jẹ́ káwọn sóòótọ́ ọ̀rọ̀ fún ọ USA ló wá bá wọn pé àwọn fẹ́ gbé military base wá ẹ sì mọ̀ pé wọ́n agbọ́pọ́nsẹ̀ lé wọn Ghana ni ẹni tó ṣe jẹ́ olórí orílẹ̀-èdè tán yàn wọlé tán dìbò yàn ní Ghana ó ti ní òun ò fẹ́ military base USA wọ́n sì lé wọn kúrò náà ní wọ́n wà ní Ghana tẹ́lẹ̀ kì í sàwọn tán lépò níjẹ́ ló lọ Ghana wọ́n wà ní Ghana ṣùgbọ́n ní ìsìn wọ́n ní kì í ṣe France ló fẹ́ wá wọ́n ní USA ló fẹ́ gbé wá wọ́n ní ẹ lọ sí Maiduguri tí olórí ológun tó gbàjọba ní Niger tó ń fẹ̀sùn kan àwọn wípé ààrẹ Tinubu ti lọ gbowó lọ́wọ́ France wọ́n ti bẹ̀rẹ̀ military base ní Maiduguri ó ní ẹ lọ Maiduguri gbogbo ẹni tó bá fẹ́ lọ who cares to go àyà lòun ò lọ sá ó ní kán lọ rẹ̀ kàn rè kọ́ńfàmù bóyá lóòótọ́ ni pé wọ́n rí pé irọ́ náà ń pa á fún un náà sí okòrò jẹ ó ní bàbá irọ́ ni ààrẹ ológun Níjẹ̀ ń pa ẹ̀yin ọmọ Nàìjíríà ẹ̀yin náà ẹ ò ṣèwádìí dáadáa gbogbo ibi tí ọ̀gbẹ́ni yẹn dárúkọ kò sí ohun tó jọ military base ń bẹ o àwọn USA gan wọn láwọn náà fẹ́ wá tán pe àkíyèsí àwọn pé tán bá wọn sọ̀rọ̀ pé àwọn fẹ́ gbé wá sí Nàìjíríà ṣùgbọ́n wọ́n láwọn ò gbà ẹ̀sùn tí ò lẹ́sẹ̀ ní ọ̀gágun orílẹ̀-èdè Niger ń sọ lẹ́nu o National Security Adviser NSA Nuhu Ribadu ti dismiss ẹ̀sùn tí Abdulrahman Tchiani the military leader of Niger Republic tó fi sun Nàìjíríà ó ní common enemy làwọn jọ ń dojú kọ ìyẹn àwọn Boko Haram àwọn terrorists àwọn agbésùnmọ̀mí àwọn Lakurawa pé kàkà kí àwọn jọ fọwọ́sowọ́pọ̀ kàn jọ jìjà yìí kàn borí ó ní ó ń wá àwáwí ó ń sọ pé Nàìjíríà fẹ́ destabilize ìjọba òun wípé ara ló ń fún wọn ní ẹlẹ́fọ̀ọ́ ó ní ó lẹ́fọ̀ọ́ òun ìṣẹ́fọ́ àtàn wọn ní ta ló bí wọ́n ní ó ti mọ̀ wípé ìjọba tó ń fi agídí gbà tó ń fi tìpátìkùkù gbà wípé kò síbi tó ti ń ṣèjọba ológun mọ́ wọ́n lára ní fún ẹ̀rù ní bà á pé ó ní Nàìjíríà wọ́n fẹ́ ran ẹni tó ń gbàjọba lọ́wọ́ rẹ̀ lọ́wọ́ pé ó lè padà sórí ìjọba pé ní ara ní fún jàre ọlára ní fún ó ní ẹ̀dọ̀rọ̀ ẹnu lọ́rọ̀ kan àmọ́ òwò yóò tọ́ ni bóyá USA ni ó sì pàpà gbé military base wá ṣùgbọ́n tèmi o èmi fẹ́ràn kí wọ́n gbé military base wá sílẹ̀ Haúsá ní north bẹ́ẹ̀hùn ó dẹ̀ já kó mẹ́ẹ̀já sáré dé Ìyàgànkù ní Ìbàdàn níbi tá a ti gbọ́ pé olórí Naomi kọ̀ láti jẹun o wọ́n ní nínú ọgbà Agodi wọ́n mọ̀ tí ń pín ọ̀sẹ̀ kan lọ tí olórí tẹ́lẹ̀ láàfin Ooni of Ife Naomi sílẹ̀kùn láti wà lọ́gbà Agodi nílùú Ìbàdàn ìròyìn tó ń ti ibẹ̀ wá ni pé ìyàwó Ooni Ife wọ́n ní wọ́n kọ̀ láti jẹun ìyàwó Ooni sì ní ẹ̀rí nǹkan ṣe sí ìyàwó níyàwó ọmọ jẹ bó ti kọ̀ wọ́n lẹ̀ dá wọ́n ní ẹ̀rí ìmúwì tán fi kọra wọn lẹ́wà. Ìyá Naomi Fúnmiláyọ̀ Ògúnṣèyí ló sọ èyí di mímọ̀ nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe pẹ̀lú ìwé ìròyìn tó ṣe pẹ̀lú àwọn oníròyìn. Ìyá olórí tẹ́lẹ̀ náà ṣàlàyé pé Naomi ti rù púpọ̀ nínú ọgbà ẹ̀wọ̀n tí wọ́n fi sí pé bẹ́ẹ̀ náà ni kò jẹun inú rẹ̀ ò dùn yàtọ̀ sí pé ó kọ̀ láti jẹun. Nígbàtí òun débẹ̀ lọ́jọ́bọ̀ ó ní ara rẹ̀ kò yá dáadáa ìrora sì wà fún un pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí ó ti rù nínú ẹ̀wọ̀n ọ̀dọ̀ bó lọ́ba lọ́la wà ibo ni ọba lọ́la wà bá àti ẹ̀ torí epo jẹ̀sọ́ á torí iṣu jẹpo ó
ó yẹ kí ọba torí ọmọ wọn bẹ́ẹ̀yàn ò fẹ́ yàwó mọ́ ṣé èèyàn lè ní kì í ṣe ìyá ọmọ òun mọ́ ni lẹ́yìn tí ń bá yín tọ́jú ọmọ. wọ́n ní ó kọ̀ láti jẹun mo rọ̀ títí pé kó jẹun kò dáhùn, ìbànújẹ́ gba ọkàn rẹ̀ nítorí àwọn ọmọ tí wọ́n kú, ibi tí wọ́n sì fi pamọ́ sí yẹn kò rọrùn rárá. Nígbà tó ń fèsì lórí ìgbésẹ̀ tó lè mú Naomi sílẹ̀kùn ọlágbà òmìnira kúrò lẹ́wọ̀n, ìyá rẹ̀ sọ pé ẹ̀bẹ̀ náà lòun sì ń bẹ̀ o, òun bẹ̀ àwọn alẹ́nulọ́rọ̀ nínú ìjọba kan kan fi Naomi lẹ̀ o. A kàn ń bẹ̀ gbogbo èèyàn náà ní o, à ń bẹ̀ gbogbo ọmọ Nàìjíríà láti ràn wá lọ́wọ́ o. Wọ́n ní ìṣù ẹni ló tọwọ́ ẹni bẹ́pọ̀ o, ẹ̀bẹ̀ làwọn ń bẹ̀ gbogbo yín o, àwọn ò sọ pé àwọn jàre o. Torí kò sẹ́ni tí ó gbà pọ́mọ rẹ̀ kú. Ìyá náà sọ pé òun mọ̀ pé kábíyèsí náà yóò ti máa gbìyànjú láàyè ara rẹ̀ nípa bí ọ̀rọ̀ náà yóò ṣe yanjú, ṣùgbọ́n ó yẹ kí ìyá náà yọjú sáàfin. Ìyá ẹ lọ ààfin, ẹ ti lọ orí TV station, ẹ ti lọ ọ̀dọ̀ Daddy Freeze, ẹ ti báwọn oníròyìn sọ̀rọ̀, ẹ lọ ààfin, ẹ lọ sáàfin, ẹ rè rábàbà, ẹ bẹ̀bẹ̀. Àbí kílẹ̀ ni mo sọ, àbí kọ́mọ̀ lọ kọ́ sì mọ owó ti pé wọn fẹ́ra wọn mọ́. Ṣùgbọ́n mo gbọ́ pé Naomi gan ti lọ ààfin lẹ́yìn ìgbà náà tọ́rẹ̀ gbé ọmọ kí bàbá. Kí ló wá dé tí ẹ̀ ní kí ìyàmọ́ lọ ààfin nígbà tí ṣòro wá ṣẹlẹ̀? Gbogbo ọ̀nà tán mọ̀ gbà kúrò nínú ìṣòro yìí ni kọ́mọ̀ wà, kọ́mọ̀ mọ́ fẹ́ fi ọ̀rọ̀ àná ṣe. Bá àbá gbàgbé ọ̀rọ̀ àná, àníire yẹn bá ṣeré o, ọba lọ́ba ń jẹ́ o, kò sẹ́ni tó lè kó yán ọba Ọ̀ọ̀ni, kò sẹ́ni tó lè kó yán wọn kéré o, kò sẹ́ni tó lè kó yán ọba Ọ̀ọ̀ni, kò sẹ́ni tó lè kó yán wọn kéré o. Ó dẹ̀ já kó bẹ́ẹ̀ já sáré dé Sokoto nípa bọ́ǹbù àrá, nípa àdó olóró tí wọ́n jù sí Sokoto, ẹja sáré débẹ̀ ní pápápá tí wọ́n ló pa àwọn èèyàn tí wọ́n sì fi ẹ̀sùn kan ìjọba, tó fẹ̀sùn kan àwọn àmì wípé wọ́n mọ̀ọ́mọ̀ pa àwọn èèyàn ní, táwọn àmì ní kò sí tó jọ. Iléeṣẹ́ ológun Nàìjíríà ti wá sọ̀rọ̀ báyìí, wọ́n ti sọ̀rọ̀ sókè. Wọ́n ní pé àwọn òjò àdólóró lu àwọn aláìṣẹ̀ o, pé àwọn lákúráwá làwọn fẹ́ pa. Wọ́n wá sọ wọ́n ní àwọn ràlẹ̀ràlẹ̀ àdó olóró yẹn ló fọ́n ká lẹ́yìn tí àdó olóró bá dún tán. Wọ́n láwọn ràlẹ̀ràlẹ̀ rẹ̀ ló fọ́n ká tó pa àwọn èèyàn. Mo ní Bùbá tó sọ̀rọ̀ yìí lẹ́yìn ọjọ́ méjì tí ìṣẹ̀lẹ̀ náà wáyé ṣàlàyé pé kì í ṣe pé wọ́n ju àdó olóró sáàárín àwọn aráàlú tààràtààrà, àmọ́ àwọn èrúnrún àdó olóró tó ń bá afẹ́fẹ́ rìn ló bà wọ́n. Èèyàn 10 ló jáde láyé táwọn 6 mìíràn sì farapa o, gẹ́gẹ́ bí àlàyé Bùbá. Ní ọjọ́ 25 oṣù kejìlá ní ikọ̀ ọmọ ogun òfurufú àti torí ilẹ̀ tẹ̀ka Fansanyama dìjọ gbìmọ̀pọ̀ láti fòpin sí ikọ̀ agbésùmọ̀mí Lakurawa ní agbègbè Gidambisa àti Gidanrutua nínú igbó Jirikon ní ìjọba ìbílẹ̀ Silame tí wọ́n farapamọ́ sí. Ó ní lẹ́yìn tí àdó olóró bá dún gbàmù tán, ìbúgbàmù míì máa ń wáyé lẹ́yìn rẹ̀ tó máa ń fa àwọn èrúnrún sínú afẹ́fẹ́, èyí tó fa ikú èèyàn 10. Ìmí ìtànbájú tí ò explode, wọ́n ní nígbà tí ara bá wá kan tára nìtàn tó fẹ́ explode, wọ́n ní bóyá òun ló ṣẹlẹ̀. Wọ́n ní kì í ṣe àdó olóró tí wọ́n jù náà ló ṣe okùnfà ikú àwọn èèyàn náà, bí kò ṣe àwọn èrúnrún rẹ̀ o. Bẹ́ẹ̀ náà la tún gbọ́ tánà wọn kan ní wọ́n ní àdó olóró táwọn agbésùmọ̀mí jù ni. Wọ́n ní àwọn ikọ̀ agbésùmọ̀mí Lakurawa tí àdó olóró náà bá jóná pátápátá ni, wọ́n jóná kọjá mímọ̀. Àdó olóró náà ṣe ohun tí a fẹ́, wọ́n ní ìgbésẹ̀ táwọn fẹ́ gbé gan àwọn àti ìfọ̀ ẹ̀. Ilé agbára lẹ́nu ọ̀gá ológun, ẹ bá ń tẹ̀sí ilé agbára pápápá àròjọ́ mùsùlùkùn, ẹ bá ń tẹ̀sí. Also, intelligence surveillance and reconnaissance, as well as human intelligence report prior to the operation consistently indicated the hideout was a high concentration terrorist location. The airstrike, at the end of the day, had minor impact on the surrounding villages. The airstrike indeed hit logistic base of the terrorists, which led to secondary explosions, and it was these secondary explosions that led to some casualties that
was earlier reported. When it comes to foreign base, we do not have. Whether any country, there is no foreign base in Nigeria. And the reasons are also not far-fetched. We do not want our country to be a ground for proxy war. Okay? We don't want our country to be a ground for proxy war. You accept one person, the enemy of that person will start following you. That is proxy war. We don't want that. So anywhere you hear anybody talking like that, I think they are talking like that as a distraction. I heard one of the African leaders say something like that. That's a distraction from him tackling the problem in his country. ó dá ọ̀nà lẹ́tí rí yan ẹjá wá padà sínú ìròyìn táwọn fi káde gbogbo rẹ̀ lẹ́ẹ̀kọ́ là ń lọ straight. wọ́n ní títì gbalaja lọ ní kó gbogbo ọ̀nà ló gbà mí ṣùgbọ́n àwọn iléeṣẹ́ tí ń pọn ẹlẹ́rìndòdò coke wọ́n ní wọ́n fẹ́ kí Èkó gba àwọn o. àwọn tí onímílíkì ọlọ́pẹ náà sọ̀rọ̀ ṣùgbọ́n ẹgbẹ́ MANU tó ń pè ní Manufacturing Association of Nigeria ti fẹ̀sùn kan ẹ̀ka ìjọba ìpínlẹ̀ Èkó tí wọ́n sì ti gbé petition lọ síwájú Sanwó-Olú lórí bí Ministry of Environmental àti Water Resources bí wọ́n ṣe ti iléeṣẹ́ mílíkì ọlọ́pẹ kóòkì àti Guinness bàbá dúdú tí wọ́n ti pa lórí bí wọ́n ṣe ń lo omi. wọ́n ní wọ́n ti ń lo omi jù wọ́n sì sanwó omi. ó ní ìwádìí táwọn ṣe fi hàn wípé wọ́n ń béèrè owó tabua ìyẹn àwọn ministry yẹn lọ́wọ́ àwọn iléeṣẹ́ yìí pé ìpọ́njú sì bá iléeṣẹ́ gan débi pé àìmọye ọjà wọn ni wọn kì í rí tàtọ́ mọ́ ń dá padà tí mi ò ti di àìmọye kóòkì náà mọ́ ń dànù bí. pé gbogbo ẹ̀ bá wọn nínú gbogbo ilà ìlò tó ń ṣẹlẹ̀ Nàìjíríà yìí nínú gbogbo ilà ìlò èmi lókàn. wọ́n ní lẹ́tún wá ń ti iléeṣẹ́ wọn pa. wọ́n ní kò bá ẹ̀fẹ̀ dé rárá o. ó ní àìmọye ọjà wọn ló ti bàjẹ́ àìmọye ọjà náà rówó ẹ̀. agolo míìkì tó máa ń wúwo tẹ́lẹ̀ wọ́n ní kò wúwo mọ́ tó bá gbé sórí wọn. mo ní tẹ́lẹ̀ nǹkan oníkálukú ti ń dín gbogbo ẹ̀ bẹ́ẹ̀ bá ra gálà gan ní ìsinmi mo gbọ́ pé wọ́n ní kò sẹ́ran nu gálà mọ́ ọlọ́mọdé ajẹ́jẹkújẹ. ó wáá sọ ó ní kí ló dé tó ń fìtínà wọn. ó ní fìtínà tí ì ti pọ̀ jù wípé sọ́fẹ́ káwọn mẹ́tẹ̀ẹ̀ta ìkan tún kágára àwọn kúrò Nàìjíríà ni pé kán wo iye táàsì tán ń yọ lórí wọn rẹ̀ dí o. ọ̀rọ̀ tax reform yìí wọ́n láwọn tí ń sanwó táàsì gan nìyẹn o. wọ́n ní kí ló wáá dé bẹ́ẹ̀ bá tiẹ̀ wá ṣe ẹ̀rọ wẹ̀lẹ̀ kébò sí ṣé kẹ́ ẹ wá mọ́ síìlì iléeṣẹ́ wọn ni ṣé ẹ ní ó mú owó wá pé àwọn ọmọ mẹ́mbà wọn ni o pé ẹ rọra o àbẹ̀fẹ́ kan lọ mọ́ import omi wọlé táwọn fi po kóòkì fún yín tó bá tẹ́ ẹ bá sì gbé ẹrù àjàgà ilé wọn lórí wọn láwọn náà shift ẹ̀ wọ́n pín kéékèèké sórí àwọn aráàlú. àwọn èèyàn sì wà addicted sí kóòkì. lọ́rọ̀ kan wọ́n ní kán fi ẹ̀rọ wẹ̀lẹ̀ ṣe o. wọ́n ní ẹ̀fọn tó bà lé orí kìíní bàbá wọ́n ní ẹ̀rọ wẹ̀lẹ̀ lèèyàn fi máa pa o tàbí tí ó fi lé kú o. àní rí jù báyìí lọ ìjọba ìpínlẹ̀ Èkó wọ́n ní kẹjọ wọ́n ní iyán ti di àtúngún báyìí ọbẹ̀ sì ti di àtúnṣe. wọ́n ní kẹjọ lórí ọ̀rọ̀ àwọn iléeṣẹ́ mọ́ ní wọ́n ìbẹ́ èèyàn sí ẹ̀bọ̀n ọmọye tó ń pa lórí àwọn odidi iléeṣẹ́ mẹ́ta yìí àwọn manufacturer iléeṣẹ́ mélòó ni ọmọ Nàìjíríà ní tán manufacture. bóyá àkó àwọn yẹn sì ti tó ni kó má yẹ pé láìpẹ́ láàgbọ̀ pé wọ́n ti kó nù Nàìjíríà àìmọ̀ọ́rọ̀ yìí kì í múùfù Nàìjíríà wọ́n tún tẹkọ̀ létí síta wọ́n tún rí mọ́ wá investor kiri ilé tó wà nù ilé ẹ̀ tún ń fìtínà wọn mọ́ tó wà ń ta gan bá gbọ́ pé ń fìtínà àwọn eléyìí bóun náà ṣe fẹ́ kówó wá abẹ́ make nǹkan easy fún àwọn èèyàn pàápàá jùlọ tí situation bá wà nínú situation yìí èèyàn máa ń fojú fo àwọn nǹkan kan ni nínú irú situation yìí tí nǹkan bá wá ṣẹnu rẹ dáadáa tí gbogbo èèyàn yọ̀tọ̀ mi ẹ lè gbé ìgbésẹ̀ àní rí jù báyìí lọ ara palliative tó yẹ kán mọ̀ fún àwọn companies náà ni. ó dáa ní rí jù báyìí lọ nínú ìròyìn ọlọ́mọlú tòní oníyanṣẹ́ ọlọ́bẹ̀sí àtàfẹ́jẹ́ náà akọ ìbínú ẹ bá pín tó bá dénú yín mo sì mọ̀ pé yóò dénú yín ẹ bá fi rin àwọn èèyàn wá ń gìnìgìnì torí kì í ṣe ìròyìn tiwa nìkan náà máa gbọ́ ẹ̀yin náà abala yín wà ń bẹ̀ àjọ ń ṣe ni àdúpẹ́ ìbá lóyún náà ní ibà gbọ́n débẹ̀ báyìí náà ibà sánáwó lẹ́mí náà ní ibà kọjá abẹ́ǹkò ibà ọkọ̀ arúgbó ibà ọ̀pá kàtí ń ṣe ọkọ̀ òpèké ẹ tún lè pè mí ní ibà rìn gìnìgìnì tí kú mi yóò ti kò yìí mo lérò pé mo ti rìn gìnìgìnì ẹgbàra alẹ̀ dáadáa ó yá ẹ̀yin náà mọ̀ fi gìnìgìnì rìn mí nínú abala kọ́mẹ́sẹsẹ wọ́n bá ń kọ ìmọ̀ràn yín sínú bẹ̀ wọ́n sì gbàgbé assignment wa o àṣà ni orúkọ tá a mọ arábìnrin tó kọrin yẹn sí ṣùgbọ́n kí ni orúkọ rẹ̀ gangan orúkọ Yorùbá rẹ̀ kí
kí ló kọ rẹ̀ á pàdé lọ́la láṣẹ ọlọ́run ibà kéde Yorùbá Nation yín náà ni o káfàtà. God bless you and I love you. Gbogbo ẹ̀yin mùsùlùmí alálàáfíà yóò dáa fún yín. Ṣé ara àwọn oníjàgídíjàgan ẹ bá wa kẹnu bò wọ́n. A fẹ́ràn yín o, a kórìíra ẹnì kankan o. Ó dá ẹjẹ́ àwọn ṣe báyìí báyìí. Ẹjẹ́ ṣe kò kárí àlùwàlà. Á pàdé lọ́la. God bless you.